Ọ̀dà àwa pẹ̀lú 100. Àfà Johnson, òun ni pírọ́blẹ́mù cat. Àfà Johnson, òun ni pírọ́blẹ́mù máa yẹn. Máa yẹn gẹ́gẹ́ kò ní wàhálà o. Ẹ bá lọ tọ́jú ìwà máa yẹn. Kò ní wàhálà. Kò ní wàhálà rárá. Kò ní wàhálà. Bẹ́ẹ̀ ni tèmi máa ń gbà káfí. Wow. Good evening, everyone. Good evening, sir. Aki gbogbo yẹn kálẹ̀ o. Daddy Sam ẹ kálẹ̀ sir. Oh God. Ẹ jọ̀ọ́ jẹ́ ká ẹ ṣé, thanks for power tapping, God bless us, God bless you. The prophet ẹ kálẹ̀ sir, ẹ kújọ́ mẹ́ta sir. Ẹ kálẹ̀ o. Ẹ kálẹ̀ sir. Ẹ jọ̀ọ́ tá bá ní oore ọ̀fẹ́ àti bá wa power tap. Daddy ọ̀rọ̀ agbára ẹ kálẹ̀ sir. Kí ló dé tí kìíní nǹkan could not watch live? Ẹ kálẹ̀ sir. Only what's the topic? I'm a topic in this. Ẹ kálẹ̀ máa kújọ́ mẹ́ta. Jẹ́ kí n pàtẹ́wọ́ for everybody. Thanks for power tapping. Jesus, the more I know you, the more I want you. Jesus, more of you. I want more of you. Yeah, I want more of you. Jesus, know you. The more I want to know you, Jesus, more of you. Mommy Precious Àjọkẹ́. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ sà o. A kú àtàárọ̀. A kú ètò. Ẹ wo ètò ni o. Ṣé wọ́n báńdì àkáǹtì yìí ṣá? Backup page mi. Wọ́n sọ fún mi pé you cannot go live. Ok, wọ́n wà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a bá wa power tap ẹ jọ̀ọ́. A lè sáré dáwọ́ bò gan ká gbé wọ 20k so that we can start the program. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí wọ́n wà níbí. Bọ̀.
So we are going to start very soon. As I read again the Pauline prayer, let me see, maybe it's here. And that's Ephesians chapter 1, verse 16. And Ephesians chapter 1, 16 and 17. Only cease not to give thanks for you, making mention of you. My prayers. Ẹ káalẹ́ gbogbo ilé o, ẹ kú àtàárọ̀ o, a kú ètò. Yes, about the sir. So Ephesians chapter 1 verse 16, cease not to give thanks for you, making mention of you in my prayers, that the Lord of our Lord Jesus Christ, the Father of glory, may give unto us the spirit of wisdom and revelation in the knowledge of him, the eyes of your understanding being enlightened, that ye may know what is the hope of his calling and what the riches of the glory of his inheritance in the saints. So it is Brother Paul's prayer that wherever we are engaging Muslims, our focus is not only to expose the light of Islam. We love Muslims. If we don't really care about them, we will not be doing this. But we are doing it for the love of Christ. We use our money to purchase data. We stay here because the Bible calls us the ambassador of Christ. We are Christ's representative. So we are speaking on the behalf of Christ. So Paul advises us that we should always mention their names. If we know their names, let's mention their names in particulars in our prayers. And what is the prayer? Verse 17, that the Lord of our Lord Jesus Christ, that the God of our Lord Jesus Christ, the Father of glory, may give unto you the spirit of wisdom, revelation, and the knowledge of him. So while we are praying for Muslims, our prayer is that their eyes of their understanding, ojú inú wọn, kí ó lè mọ́lẹ̀, kí wọ́n lè mọ̀, kí Ọlọ́run kó lè fún wọn ní ẹ̀mí ọgbọ́n. Ó tún wá sọ pé ẹ̀mí ìfihàn nínú in the knowledge of Christ. So they have knowledge. They might have revelation, but that knowledge and revelation are limited to some extent. Yes, are limited to some, and that knowledge, that wisdom is not in Christ. Verse 18 says that the eyes of their understanding being enlightened, that they may know. That this know in this verse is called epignosis. I think so. No, all right, it's not epignosis. That they may know, that they may have precise understanding, accurate knowledge. When we are in Christ and we have accurate knowledge in him, when we are in Christ and we have accurate knowledge, we will not be tossed around by the winds of doctrine. We will not be tossed around by the wind of doctrine. Nobody could think of to. By then, when we are rooted, we are granted, we will not be able to face Muslims and question their faith. Thank you so much. So as we always do every time, we first of all talk to ourselves in the scriptures. Torí pé Bíbélì sọ pé ẹni tó dúró kó kíyèsára kí ó má bàa ṣubú. Bíbélì náà Jésù sọ fún wa pé ẹni tó fẹ́ yọ igi ní ojú ọmọ ẹnì kejì kọ́kọ́ yọ títa rẹ̀. So we have to deal with ourselves first. Ẹ jẹ́ ká wo àwọn doctors tí wọ́n máa ń maybe tí wọ́n máa ń treat àwọn patients,
they have to protect ara wọn náà. They will put on gloves, put on everything. So before ká tó lọ attest, so we have to do that to ourselves. Ní ìkẹyìn kí a má bàa di ẹnu ìtanù. So we have to wash ourselves by the word of God. We have to eat the word of God. Kí àwa gan ká ṣe kí ni ká kún fún ọ̀rọ̀ Ọlọ́run. So our goals, our targets, we are not having the same target with Muslim. We don't have the same goals with them. How ni? Their goals is to mock. They don't have anything to preach. They don't have anything to offer and all of that. But our goal is to shed the light of Christ, to call them unto light. So among what woman sọ ní page all they have to say is that some people are calling Jesus God. The people are calling Jesus God and they are equating Jesus to God. And this is how I will be putting it every time to us. This is how we are going to be displaying it every time. God lives in unapproachable light. Kò sí ẹnikẹ́ni tí ó lè fi ojú rí Ọlọ́run. Okay. Kò sí anybody tó lè fi ojú rí Ọlọ́run. And God is a loving God. He wants to relate with us. He wants us to know him. He wants to be a father to us so that we can be a son to him. God is a family man. There is a purpose God creates human being. There is a purpose we are created on earth. So we are working. So we are working and to know the reason why we are created. Ó máa ń yà mí lẹ́nu when Muslims say that God does not want us to call him father. What is the point? At what point? Where do they get all these things from? They will not be able to provide. Okay. They will not be able to provide an accurate answer. They will not be able to provide intelligent response. Ìgbà wo ló sọ fún Abraham wípé òun ò anybody ò lè pè wọ́n ní bàbá? Ìgbà wo ló sọ fún Mósè? Ìgbà wo ló sọ fún Isaiah? Ìgbà wo ló sọ fún àwọn wòlíì àtijọ́ pé he won't be able to relate with us as a father? There is no point. Approve the topic it must send you. So there is no point why God will insist that we should not call him a father. God is our father. He likes to relate himself to us. So when we go to the book of Hebrews chapter 2, Hebrews 2 verse 1 to 5. Also, therefore, we ought to give the more earnest heed to the things which we have heard, lest at any time we should let them sleep. Ẹni tó ń kọ̀wé ni ó ní kí ó yẹ kí a fiyèsí àwọn nǹkan tí a ti gbọ́, ìyẹn nípa ìwàásù Jésù. Kó má bàa jẹ́ pé ní ìgbẹ̀yìn àwọn nǹkan tí a ti gbọ́ yìí yóò bọ́ kúrò lọ́wọ́ wa. Ó wá sọ pé if the word spoken by angels was steadfast, and every transgressions and disobedience receive a just recompense of reward. Bí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn áńgẹ́lì sọ tí ó bá lè fi ìdí múlẹ̀ ṣinṣin, tí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá tó ń gba ìdájọ́ ojú ẹ̀ṣẹ̀. So how shall we escape if we neglect so great salvation, which at first began to be spoken by the Lord, who initiates the gospel of Christ, the gospel, God. The gospel began to be spoken by the Lord. So all religion on earth are seeking to know God. But in Christianity, God comes to us. Ọlọ́run ṣe kí ni? Ó wá. Ọlọ́run wá bá wa ni. Àwọn ń wá Ọlọ́run.
ó ní Jésù fi ń sọ nínú John 5:39 ẹ̀yin ń wá ìwé mímọ́ ẹ rò pé ibẹ̀ ni ìyè wà. Ó ní put all the scriptures together, they are testifying of me. Gbogbo ẹ̀sìn láyé wọ́n mọ̀, they are trying their best to please God, trying their best to find God, trying their best. But in Christianity, God comes to us, Emmanuel, God with us. Emmanuel, God with us. Christ is our Savior. Ọlọ́run wá bá àwa ni. Àwọn ń wá Ọlọ́run ẹjọ́, which on the right path? Ṣé ẹni tó ń wá Ọlọ́run ni àbí ẹni tí Ọlọ́run wá tó wá wá? Because láti over thousands of years they have been trying their best to locate God. They were unable. So ìwé Hébérù sọ fún wa pé God began the gospel. Ọlọ́run gangan ló initiate gospel. Verse 3, which at the first began to be which at the first began to be spoken by the Lord, and it was confirmed unto us by them that had him. So àwọn tó gbọ́ Ọlọ́run nígbà tó sọ̀rọ̀, they were the one that confirmed it to us. Verse 4, God also bearing them witness, both with signs and wonders. Àwọn tí Ọlọ́run wá rán yẹn, tó bá ti dé wá báwọn ènìyàn, the people find it so difficult to believe. Ọlọ́run wá ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó fi ń tì lẹ́yìn fún wọn. And with diverse miracle àti oríṣiríṣi iṣẹ́ ìyanu, supernatural, something that is beyond human thinking, that are not natural. God, Ọlọ́run fi tì wọ́n. And the gift of the Holy Ghost according to his own ways. Verse 5, for unto the angels hath he not put in subjection to the world to come. Wherefore we speak. Verse 6, but one in certain place testifies, saying, what is man that thou art mindful of him, or the son of man that thou visited him? Kí ni ènìyàn tí o fi lọ ń ṣe kíni tí o fi ń bẹ̀ wò? A ti sọ fún wa pé Christianity is the only I don't want to, it's not a religion, but for the sake of conversation, the only religion that God visits us, God comes to us. We are not looking for God. Káwá fi bí thousands of years káfíwá. So let me read again. But one in a certain place. This person is quoting the book of Psalm. So Hebrews 2 verse 6 is quoting a Psalm. But what in a certain place testifies, saying, what is man? Kí ni ènìyàn gan? That thou mindful of him, tó fi kó ènìyàn sí ọkàn báyìí. Or the son of man, àbí ọmọ ènìyàn, that thou visited him, tí ẹ fi lọ ń bẹ̀ wọ́n wò. So God is with us. God came to us. God revealed himself to us. So we have clarity of whom God is. Ó ní bọ̀dá James ti kọ́ nínú ìwé tí wọ́n kọ pé nínú I think James chapter 1, ó ní pé every good gift, James 1:16 and 17, ó ní do not err, my beloved brethren. Verse 17, but every good gift and every perfect gift is from above, and cometh down from the Father of light, in whom is not variableness, neither shadow of turning. So Brother James is telling us that, brethren, if you the word beloved, the word brethren, that statement is addressed to Christian. Only every good gift. What is that good gift? Every perfect gift. Jesus is that good gift. Jesus is that perfect gift. Also, it came down from heaven. Every good gift and every perfect gift is from above. Jesus is from above. He's not of this earth, and cometh down from the Father of light. He called God light. He now said that there is no variableness, neither shadow of turning. So which means that our God has just only one character. What is that character? Love. He loves everybody. He wants everybody to be safe. That is God's mission. In the book of Timothy,
It says that it is God's desire that every man, everybody should be saved. That is God's desire. He wants all. So that's the reason why we have to love Muslims, but we have to hate that religion called Islam, because it was never from God. Tẹ́ bá sọ fún wọn pé wòlíì wo ni a ti sọ fún pé ẹ̀sìn kan ń bẹ tí ó ń jẹ́ Islam, mùsùlùmí ò lè rí àṣà kankan fún yín lẹ́yìn kan máa sọ fún wa pé Abraham ojú sẹ̀lẹ̀ fún Ọlọ́run kìíní kan ojú ó yá ibo ni Abraham ti kírun wọ́n mọ̀ làágùn bíi Christmas goat, níbo ni Mósè ti kírun wọ́n mọ̀ làágùn bíi Christmas goat, níbo ni Joshua ti kírun wọ́n mọ̀ làágùn lẹ́bi Christmas goat. I am glad to tell us that Islam as a religion is from the pit of hell. Islam as a religion is from the pit of hell. But the reason why we are preaching and we are on this topic and we are on this mission is for those that are into that religion unintentionally. There are some people in that religion that are following the commandments, the instruction given to them, because they have little understanding. So we keep on telling them the danger in that religion. 2 Corinthians chapter 5 verse 11. Ó ní pé knowing therefore the terror of the Lord, we persuade men, but we are made manifest unto God, and I trust also made manifest in your presence. Ó ní àwa mọ ẹ̀rù Olúwa. We know the danger of not accepting Jesus. We know knowing the terror of the Lord. A mọ ẹ̀rù Olúwa. We know the danger not accepting. It is eternal damnation. Ó wá sọ pé we persuade men. Àwa ń rọ gbogbo ènìyàn ní alaalẹ́ láàárọ̀ lọ́sàn on this platform. We are persuading men. Can we see how Paul puts it down? Knowing therefore the terror of the Lord. We know the danger in not accepting Christ. We know bí ẹni tó kọ ìwé Hébérù yẹn náà ṣe ó ní pé how shall we escape him if we neglect this so great salvation? But Paul continues in his writing in 2 Corinthians 5:11 that knowing therefore the terror of the Lord. We know the damage in people not accepting Jesus. As only we now persuade people. We persuade man. We persuade them day and night, telling them what Christ has done, what Christ is doing, and what Christ can do for them. Telling them the salvation plan of God, even right from the book of Genesis. Irú ọmọ rẹ kò kí ń ṣe irú àwọn ọmọ rẹ will bruise the serpent on the head. That is how God's salvation plan began. That is how God's salvation bí ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ má bínú pé English ni bí ó ti ṣe dáadáa máa bá manage. That's how salvation began. So some people will be like, and that question are from atheists. When God knows that we are not robots. God created man with choice. You have a choice. And you have years on earth to what? To make your choice. So that is why we are here to preach the gospel, to let you know the love of God, to let you know the mind of God. The point is not that God is one. That is not our point. Sometimes we'll be talking about salvation. Muslims will be talking heresy. They will be talking jargons. We are talking about salvation. What are you talking about, man? What concerns me with your Ogun? Ogun is they are carnal people. Their understanding and their is limited to material things. We will be talking about eternal salvation.
The point is not whether God is one. If God said that I am 15, what is your business with that? What is our business? We say that God says that òun ti fún ní orúkọ kan, àní tó borí gbogbo orúkọ, that in that name every knee shall bow. Ó sọ fún wa pé ó ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Who is now that word that he has tó ti gbé ga gidi? Ó ní a ti gbé ga gidigidi gan. Ó ní kí ó nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. Ó ní ayé àti ọ̀run lè kọjá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. Ta ni ọ̀rọ̀ Ọlọ́run? Jesus Christ is the word of God. If God instructed us to give all glory to Jesus Christ, who are we to question that instruction? Ta ni èmi àti ẹ? So they always say Abraham ojúpájú sí lẹ́sìn Ọlọ́run, kìíní kan ojúpá sí. That is not what we are talking about. We are talking about the mind of God, and I always say the sayings of Brother Yakani that even though this race is peculiar to us, is very, very important to you. Only always remember that you are not the pioneer of this race. Bí eré ìje láti dé ọ̀dọ̀ Ọlọ́run tó bá tiẹ̀ jẹ wá lógún, tó múmú ní ọkàn wa, Bragbile sọ pé ó ní kí a máa rántí wípé àwa kọ́ la gbé eré ìje kalẹ̀. Always remember that it is not our grandfather that owns this race. Àbá gba ẹ̀sìn yẹn lọ́wọ́ grandfather rẹ̀, òun kọ́ ló dá sílẹ̀. Ó sọ pé bàbá rẹ̀, àwọn kọ́ náà ní eré ìje. Ẹnìkan ló ṣe kíni, ló sá eré, ló fi eré ìje yẹn sílẹ̀. And we have to, if truly you are going to God, ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ló ń lọ sọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé ìjọba ọ̀run bá mú láyà rẹ̀, if you believe life after resurrection, you have to run that race according to the instructions, according to the law that was set by the pioneer, even though it is not making sense to you. That is how it is. If it is not making sense to you, you can go. Romans 8:1 says that there is therefore now no condemnation to them which are in Christ Jesus, who walk not after the flesh, but after the Spirit. Kò sí ìdálẹ́bi kankan fún ọmọ ẹ̀yin ẹni tó bá ti wà nínú Kristi, tí kò rìn nípasẹ̀ ti ara, ṣùgbọ́n ṣe kíni, ó ń rìn nípasẹ̀ ti ẹ̀mí. What does that spirit means? It simply means you admit and you decide to follow the instructions that God gave to us. Verse 31 says that, what shall we then say to these things? If God be for us, who can be against us? If you follow I don't know what happened though. I can't see this program live. Other are showing, but only this one. Nǹkan tán sọ òye mi. Ṣé ó lè jẹ́ network? Ó lè jẹ́ network. Ó sọ pé bí Ọlọ́run bá wà ní ipa tiwa, ta ni ẹni tí ó lè? Who can be against us? Ó wá ní pé he that spared not his own son, but delivered him up for us, how shall we not with him also freely give us all things? Verse 33, God, who shall lay anything to the charge of God's elect? It is God that justifies. Who is he that condemneth? Ta lẹni tó sọ pé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run? Ta lẹni tó sọ pé ọ̀kan ṣoṣo? Ó ní pé Paul said that who is he that condemn? Ẹ lọ mú àwọn tí ó ń condemn, go and bring them. Ó sọ pé it is Christ that died, yea rather that it is risen again, who is even at the right hand of God, who also maketh intercession for us. Jésù wà ní ọwọ́ ọ̀tún Olúwa, ó ń ṣìpẹ̀ fún wa, making intercession for all. Wọ́n ní pé what shall separate us from the love of Christ? He went on ahead to start naming them, that there is nothing that is able
that will be able to separate us from the love that Christ have for us. So, verse 26, before we move to the next phase. Likewise, the Spirit also helpeth our infirmity, for we know not what we should pray for as we ought, but the Spirit itself maketh intercession for us with groanings which cannot be answered. We don't even know the kind of prayers we are going to pray for. Muslims, we just have to keep mentioning them in our prayers. Nítorí pé aládé ayé ó ti gbé ọwọ́ lé ọpọlọ wọn. They were not thinking straight. Àwọn kan wá tó jẹ́ pé inú ẹ̀sìn yẹn la bí wọn sí. So they are trying to protect their father's faith, not that they have salvation in their mind. Kò kí n ṣe pé ìgbàlà jẹ mùsùlùmí kankan lógún. Ó kàn ṣáà wò pé ẹ̀sìn tí bàbá mi ṣe tó fi kú mo jẹ́ kó torí mi bàjẹ́. Ṣùgbọ́n tí bàbá rẹ̀ bá lọ bá mú arọ wá wípé Kàbírù mélòó mo pè ọ́, yóò sọ pé ẹ̀mẹ́ta. Ìyàwó tí mo fà lé ẹ lọ́wọ́ yìí, tó o bá fẹ́ kí inú mi yọ sí ọ, ó yá òun ló gbọ́dọ̀ fẹ́. Mùsùlùmí ó sọ fún bàbá rẹ̀ pé tínú yóò bá ní yọ òjò láyé rẹ̀, èmi lẹ lọ mú arọ wá fún. Ẹ lọ mú arọ fún èmi kémi fẹ́. Kàbírù ò bá sá lọ. So Kàbírù cannot trust the process of his father láti fi arọ àbí láti fún ẹnu kẹ́kẹ́ rí o. A lọ bá mú abirùn wá, ó yá bàbá rẹ̀ ló fẹ́ fà lé lọ́wọ́ bí ó ti gbówó lọ́wọ́ olówó kan. Some people want to study maybe a particular course, but ọ̀tọ̀ ni course bàbá rẹ̀ tí wọ́n fi sọ́kàn, yóò bá yarí pé àní tí mo fẹ́. So if you can make those decisions yourself, how will ibi tí ẹ̀sìn tó ti block ọpọlọ, their brain will be working perfectly on other aspects. They can be lecturers, they are professors, they are doing great things, but when it comes to this religion, the day I have a kind of joy in me is that maybe 2 weeks ago, when we have the privilege to have one brother in our midst, and Mùsùlùmí ni wọ́n tí wọ́n gbọ́ kí ó tó yanrantí. Wọ́n ní pé wọ́n ti wá gba Jésù, bá àdúpẹ́ fún Jésù, àdúpẹ́ fún iṣẹ́ Jésù nínú ayé wọn. Wọ́n wá sọ pé ní ìgbà tí àwọn fi lọ fún láti lọ kọ́ kí wọ́n ní kan lára àwọn professor tó ń kó àwọn. Wọ́n ló wá sọ lọ́jọ́ kan pé tí kò bá kí n ṣe pé wọ́n kàn pé Kùránì ní ọ̀rọ̀ Ọlọ́run, òun ò bá sọ pé ẹni tó ń kọ́ ó ti mú gbóyó. But for the fact they say that it is the word of God, because so that thing has blocked, even though kò kàn jẹ́ professor jù bẹ́ẹ̀ lọ, it has blocked their mind. They cannot reason straight at times. Àfi ẹni tí a bá fi orí ọ̀fẹ́ fún, that summon the courage to stand on his feet, to say no. I want to follow the light. I want to follow Jesus. So what we are talking about is not the fact that how can someone that was born of a woman, was breastfeeded, it was this, can be called God. What we are telling you is that if that is God's plan, you have to follow it. If it is not making sense to you right now, in the day you are in hellfire, that's your claim that this how because what Muslims are doing is to just like say that this is how God must have done it. Why would God have come in human form to us? Somebody want to save you. You are giving that person rules and regulations. You have done it this way. Wọ́n fẹ́ ra nǹkan fún ẹ. Àwọn Yorùbá máa ń pa òwe pé wọ́n fún ẹ ní owó òun kà. So fẹ́ sọ pé kò pé ni àbí kí ló fẹ́ sọ? Somebody want to save you. You are now giving your own terms and conditions that you should. I don't expect God to have come this way. They want to give you money. Òun sọ pé wọ́n á fún ẹ ní cash. Wọ́n á sọ pé transfer ló yẹ kó jẹ́, ẹ ṣe máa fún mi ní cash. That is what Muslims are doing. They are not thinking straight. Bíbélì wá sọ fún wa pé no one will be justified in the sight of God with law. Ẹ̀sìn yẹn kàn kún fún òfin lásán tẹ́ bá pé wọ́n.
I'm very sure none of them can. Òfin tí wọ́n láwọn ń tẹ̀lé yẹn 10% of them are not law abiding according to that law. Òfin lásán ni. Tó bá ti dago méjì ẹ jẹ́ ká lọ sáré kírun, tó bá ti dago mẹ́rin kìíní kan, orí dúdú. Àwọn tó dẹ̀ mẹ́sìn wa gan orí wọn ò kú dúdú, ìpò pọ́pọ́lọ wọn máa lọ tó àwọn eléyìí. So Jesus said that the time has come when what? True worshippers will worship God in truth and in spirit. In truth and in spirit. Àkókò náà ti dé tí àwọn olùsìn tòótọ́ wọn ò máa sin Ọlọ́run ní ẹ̀mí àti nínú òtítọ́. So are Muslims really worshiping God in spirit? They don't have idea of anything spirit. They don't have Holy Spirit, no regard to Holy Spirit. They are not even bothered. So we are not worshiping our God, not with rules and regulation. Ọjọ́ Saturday, kìnìkan. No. Christ is now in us. Now this Quran verse we place on our screen says that I am not the first of messengers, and I do not know what shall be done with me or with you. I follow only what is revealed to me, and I am nothing but a plain warner. Ànábì Muhammadu sọ pé òun ò kí ń ṣe àkọ́kọ́ o láàrin àwọn òjíṣẹ́ tí a rán wá sílé ayé. Ó ní òun ò sì mọ nǹkan tí Allah yóò fi òun ṣe àti àwọn tí ó ń tẹ̀lé òun kàn jẹ́ olùkìlọ̀ lásán ni. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí, ìkìlọ̀ wo gan ni Muhammadu ń ṣe? Àkọ́kọ́, báwo la ṣe máa pè èèyàn ní the last prophet and he has no clarity of where he's going? Báwo la ṣe sọ pé ànábì tí ó kẹ́hìndé ó ní òun ò mọ tí Ọlọ́run fi ní òun ṣe? Now let's compare it to Jesus. Jésù tán sọ pé ó sọ pé Muslim will say that ó ní pé Bíbélì sọ pé ẹnìkan ń bọ̀, mo fẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo fẹ́ bá yín sọ, ẹ̀yin ò lè gbàgbọ́ for now. Tí má ti kó ti verse mo máa ń rẹ́rìn. Ó yá, kí ni nǹkan tí Jésù fẹ́ bá wa sọ tá a lè gbà? So Jésù ní tí Jésù sọ pé òun fẹ́ bá àwọn èèyàn sọ according to them ni mò ń sọ tí wọ́n lè gbà ni pé ó fẹ́ kọ́ wa bí a ti ń pín ogún. Ó fẹ́ kọ́ wa bí a ti ń pín ogún according to them. Ohun tí Jésù according to them pé Bíbélì gan sọ pé ẹnìkan ń bọ̀, I have many things to tell you but you cannot bear them now. How be it when the Spirit which of truth comes to you is going to guide you into in all things. Ó yá, kí wá ní tí Muhammad mú wá báyìí? Ó kọ́ wa bí a ti ń pín ogún, ó kọ́ wa bí a ti ń wẹ òkú, ó kọ́ wa bí a ti ń kírun dáadáa, ó kọ́ wa ní a lot of things. Muslims are half tuna joke. They are just half tuna joke. Ó sọ pé èmi ń lọ láti pèsè ààyè sílẹ̀ fún yín. Ó ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé òun ló wà níbẹ̀. Ó ní tí kò bá rí bẹ́ẹ̀ òun ò bá ti bá sọ fún wa. Jésù wípé èmi ní ọ̀nà, èmi ní òtítọ́, èmi ní ìyè. Yes, ara nǹkan tí Jésù fẹ́ sọ tí Muhammadu fẹ́ sọ fún wa ni pé láti fẹ́ yàwó mẹ́rin. Like that statement it sounds somehow to me. I want to tell you many things. Muslim wa sọ pé Muhammadu ló wá sọ okay, come and present those things that Jesus was afraid to tell us. In tí Jésù fẹ́ sọ náà ni pé a lè fẹ́ yàwó mẹ́rin, ṣùgbọ́n ẹ̀rù wa ń ba Jésù àti sọ fún wa. In tí Jésù fẹ́ sọ fún wa náà ni pé ẹ máa pín ogún báyìí. So ẹ̀rù wa ń ba Jésù àti sọ fún wa pé báyìí ni kẹ́ ṣe máa pín ogún. Ohun tí Jésù fẹ́ sọ fún wa náà ni pé ẹ máa wẹ òkú lọ́nà báyìí.
So this thing are just what kí ni nǹkan tí that the apostles were unable to bear at that time that Jesus was now telling them that is going to come down. Let them tell us. They will keep on speaking gibberish. There will be no point. Ẹ máa sọ fún ẹ òun ló wá kọ́ wa bí a ti lè fẹ́ yàwó mẹ́rin tá a bá ti fẹ́ báyàwó wa sùn ká kọ́kọ́ fọwọ́ kàn lọ́rùn ìhà ọ̀tún ìhà òsì ẹ má bọ́ ṣòkòtò yín tán ẹ jẹ́ kó ra débi orúnkún ẹsẹ̀ òun ni o torí ẹ ti. So ní tí Jésù fẹ́ sọ náà ni tó fẹ́ sọ fún àwọn èèyàn kan ni pé kí wọ́n má dọ̀bálẹ̀ láti kí ìyá wọn kán nawọ́ sí ìyá àti bàbá wọn nítorí pé nínú ìwé ó sọ fún wọn pé ẹ̀hún tó bá ti fi ń sin Ọlọ́run ò gbọ́dọ̀ fi balẹ̀ fún èèyàn mọ́ ó ní àwọn kan fi lè kí ìyá wọn àti bàbá wọn wọ́n wá nawọ́ sí wọn nítorí pé wọn fẹ́ fi ọwọ́ tán bá ṣe ń rùkù wọn lè tẹ̀ torí pé Ọlọ́run nìkan náà máa ń rùkù sí Ọlọ́run nìkan náà máa ń dojú bọlẹ̀ sí Ọlọ́run nìkan náà máa ń dọ̀bálẹ̀ sí. So ohun tí wọ́n wá ń fún Ọlọ́run wọn ṣe kí ni wọn fẹ́ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ènìyàn. So Jésù wípé èmi ni ọ̀nà èmi ni òtítọ́ èmi ni ìyè ó pè rẹ̀ ní àjíǹde àti ìyè ó pè rẹ̀ ní ọ̀nà not one of the ways. He says I am the way, I am the truth, I am the light. He said that no one can get to the Father except through him. Kò sí ẹnì kankan tí ó lè dé ọ̀dọ̀ Ọlọ́run àfi nípasẹ̀ òun. That is called absolute statement. What we keep telling Muslims is that there is integrity in the word of Christ. Muhammad has no integrity. Kò sí nǹkan àwòkọ́ṣe kankan tí a lè wò mọ́ lára láti sọ pé ẹni yìí wòlíì Ọlọ́run ni ẹni yìí ènìyàn Ọlọ́run ni ẹni yìí àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Bíbélì sọ fún àwa pé gbogbo wòlíì tí Ọlọ́run ti rán ó máa ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó máa fi ń tì fún wọn, and even went ahead to say that with diverse miracles. Thank God for Bible. And what they do is that they want to go into the Old Testament, and they like to use it against us. But the book of Romans chapter 15 verse 4 says that ó ní pé for whatsoever things are written aforetimes were written for our learning, that we through patience and comfort of the scriptures might have hope. Ó ní gbogbo nǹkan tí a ti kọ sílẹ̀ nínú Genesis tí Malachi, ó ní a kọ wọ́n sílẹ̀ fún ẹ̀kọ́ wa so that we can learn through it. A kọ ìtàn Joseph sílẹ̀, a lè tẹ̀lé. He believed in God is not desperate. He believed in the promises of God, and he leaned not on his own understanding. So Paul sọ fún wa pé gbogbo àwọn nǹkan tí a ti kọ sínú ìwé mímọ́ a kọ wọ́n sílẹ̀ fún wa fún ẹ̀kọ́ kí a lè bá a rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀. Because the Bible has already made it clear to us that all scriptures are written by the inspiration of the Holy Spirit, which are profitable for doctrine, correction, instructions. I forgot. So gbogbo ìwé mímọ́ ni a ti kọ láti ọwọ́ ìmísí ẹ̀mí mímọ́. Ọlọ́run mí sí àwọn tó kọ ìwé mímọ́ láti cause they document it as it is. Bí ó ti wà bẹ́ẹ̀ náà ti bá wa kọ sílẹ̀. Okay, ayéfà jẹ èso, they put it down for us. Everything documented as it is.
So it is for our learning. Ó rí àpẹẹrẹ ẹni tó ṣe kí ni that disobey the instruction of the Lord, and you are going to see his end. Ó rí àpẹẹrẹ àwọn tí ó ń ṣe lòdì sí òfin Ọlọ́run, àwọn tó hu ìwà burúkú àti ohun tí ó gbẹ̀yìn wọn. The story of Sodom and Gomorrah, and a lot. This oríṣiríṣi, we see the story of Abraham, how God made promise to him, and even as the last minute, that promises was fulfilled. By whom? By the person that promised. It is written for our learning. You will see faith, you will see promises of God, you will see everything. So we read Psalms, kálíbà mọ̀ pé no, this ó yẹ ká máa tẹ̀lé òfin Ọlọ́run. We read Psalms and say, let me emulate this person, let me follow this person's step, and all of that. So Brother Paul said that for whatsoever things were written afore were written for our learnings. So whatsoever we find in the Old Testament was written for our learning. Ọlọ́run rán Jónà níṣẹ́, ó fẹ́ sórí kunkun, kí ló ṣẹlẹ̀ sí, ó fi tiẹ̀ kó bá àwọn ará ilé rẹ̀. So if God is sending you a message and ó sórí kunkun, àwọn wo ló fẹ́ kó bá? That is what we are learning in that scriptures. Kò tiẹ̀ kó fẹ́ kó bá àwọn ará ilé, àwọn ọkọ̀ ojú omi tó lọ kú sí, àwọn ló fẹ́ kó bá. Ó waste gbogbo ọjà àwọn ẹni ẹlẹ́ni nígbà tí jíde lórí omi. We can see Jesus tó náà wà lórí omi, ìjì bẹ̀rẹ̀ sí ní jà. Jésù sùn. Because ó mọ̀ pé kí ni, he's teaching us something. Kò sí inú ìjì tí ó lè wà. Always rely on the promises of God. So someone that says that I am not something original, I do not know what shall be done with me or with you. He said that I follow only what is revealed to me, and I am nothing but a plain warner. Another thing is that who was revealing these things to Muhammad? Ta lẹni tó ń ṣe àfihàn àwọn nǹkan yìí fún Muhammadu? Was it God? Ṣé Ọlọ́run ló ń ṣe kíni, ló ń fi àwọn kíní yìí hàn fún ni? Rárá. There was no record where Muhammad have encounter with God. A ò rí ní ibi kankan níbi tí Muhammadu tí ó ti ní encounter pẹ̀lú Ọlọ́run. Kò sí rárá àti rárá. There is no record of that. So àwọn torí ẹ̀ la fi máa wá gbé àwọn ìwà ẹni tó wá fẹ́ wàásù fún wọn ní pé láwọn Yorùbá máa ń pòwe yẹn, ìgbọ̀nsẹ̀ kìnkì ní etí àwo gbẹ̀gìrì, tí ojú bá kúrò ńbẹ̀ ọkàn ò lè kúrò ńbẹ̀ láéláé. Kò sí bọ́kàn ṣe fẹ́ kúrò ńbẹ̀. Gbogbo ìwà tá a rí ní àwọ̀ ẹni tí wọ́n pè ní òjíṣẹ́ yìí, come to think of it, kí ló dé tó jẹ́ pé wọ́n sọ pé ìdájọ́ ẹni tó bá bú Muhammadu ikú ni? Ẹ wá bá wa bí wọn, kí ni ìdájọ́ ẹni tó bá bú Jésù, ẹni tí Quran pè ní ẹni mímọ́ jùlọ? Quran call him the word of God. Quran call him the closest to God. Ohun tí Quran pè nìyẹn, the closest to God, ẹni tó sún. So ẹjọ́ nínú ẹni tí Quran pè ní ẹni tó sún mọ́ Ọlọ́run jùlọ àtẹni tó sọ pé ẹlẹ́ṣẹ̀ ni òun, ta gan ló yẹ, tí òfin yẹn bá fẹ́ wà, ta ló yẹ ká máa sọ pé tẹ́ bá ti bú ẹni tó sún mọ́ Ọlọ́run jùlọ, ikú ni? That is to show that this religion is just a religion to ẹ̀sìn ìranù, ẹ̀sìn báwo la ṣe máa sọ, ẹ̀sìn àdánù, ẹ̀sìn àìní rí ojú rere gbà, òun lẹ̀sìn yìí. Ẹ jẹ́ ká jọ bira wa léèrè, ṣé ẹni tí ó súnmọ́,
tí Quran sọ pé ó súnmọ́ Ọlọ́run, the closest to God, to Allah, gẹ́gẹ́ bí Isa náà sọ the closer to Allah. Ṣé òun ló yẹ kí a òfin wà fún pé bó o bá ti bu ẹ̀pá àbí ẹni tán pè lẹ́lẹ́ṣẹ̀? Kí ni òdì tí wọ́n fi ṣe òfin pé tó bá bú arákùnrin ìpè kí wọ́n pa? Àwọn ènìyàn aláìwà bí Ọlọ́run, àwọn ẹlẹ́ṣẹ̀, wọ́n fẹ́ fi ìdí àìṣòdodo ìwà ìbàjẹ́ wọ́n fẹ́ fi múlẹ̀. They want to promote bad behavior, bad influence, and wọ́n pọ́n kinní kan, àwọn Yorùbá sọ pé wọ́n pọ́n kinní kan léwé, wọ́n pọ́n léwé gidigidi. So a rí àwọn reference tá a ti máa ń dish out. Ẹ jọ, mo ń ka àdìtì nípa ibi tán ti sọ pé ànábì Muhammadu gbé okó ọmọ kékeré sẹ́nu ó fà á. Mo ka different hadith on that topic. Mo wá ń ka àwọn commentary àwọn scholars wọn lórí ẹ̀. Èyí tó gbìyànjú láti defend the act yẹn jù ní ló sọ níbẹ̀ pé it's a sign of to express how Muhammad loved that child. Just imagine. Nítorí pé Muhammadu fi ọmọ yẹn gan, ó like ọmọ yẹn gan, ó wá wò pé àkí lòun lè ṣe fọmọ yíyà, òun fẹnu kò lẹ́nu òtó, ó wá gbé ẹnu síbi kíní ẹ̀. See, is that excuses making sense to us? Wọ́n ní nítorí pé ó fi ọmọ yẹn gan, ó like ọmọ yẹn gan, ó like ẹ̀, so ó wá gbé, ló fi wá gbé kíní ẹ̀ sẹ́nu, ló fi wá fà á. Kí ni gbogbo yẹn? And another thing is that why are these people not even preaching to their people in a language that they understand? Kò kí ń sọ̀rọ̀ àwàdà, èyàn ṣe máa lọ sóde tí ó gbé Quran, Allah sọ ọ̀rọ̀ kalẹ̀, ẹ̀yin sọ́dọ̀ orin lóde. Làkùlù náà dìímù, ìyá ọlọ́mọ, Allah adúpẹ́ fún Ọlọ́run. Lákúlíkúlí kankan, ẹ̀ka tó wà nínú ìwé fáwọn èèyàn kí ni, what is the drama all about? Knowing well fully that these people you are saying this gibberish to, and they don't understand. Ṣé ọ̀rọ̀ ni Allah sọ̀kalẹ̀ ni àbí ẹkún ìyàwó, àbí ṣé ìjálá làjọrú wọn ń sọ ni? Ṣẹ́kún ìyàwó ni Allah sọ̀kalẹ̀ ni? Ṣé ìjálá ni? Ṣé wì ní? Kí ló dé tẹ́ ẹ sọ́dọ̀rin? Ọ̀rọ̀ Ọlọ́run ẹ kà á bó bá ṣe wà ń bẹ̀, ẹ jẹ́ ká wò bóyá yóò mọ́pọlọ wá. A máa ń béèrè pé ṣé ta ló fi screwdriver di ọpọlọ mùsùlùmí? Kò yé wa. Àmì tó fi screwdriver di ọpọlọ mùsùlùmí o. Àwọn àyà kan bẹ nínú Quran pé ẹ yẹ wá ṣàlàyé ìwúlò àyà yìí fún wa. They will not be able to do that. It's not making sense. It's not adding up. Tẹ bá ti délé òjíṣẹ́ Allah, ẹ má jókòó. Tán bá ti ní kẹ́ ẹ wọlé, òun ní kẹ́ ẹ wọlé. Tí wọ́n bá ti ní kẹ́ ẹ wọlé, ẹ máa lọ. Allah ò tijú, ṣùgbọ́n òjíṣẹ́ Allah òun ni ó ń tijú. Kíní kan, what is the essence? Ìgbà tí ustaz ẹ̀ tán máa sọ lórí verse yẹn lánàá, wọ́n ní Allah kan fi síbẹ̀ láti jẹ́ ká mọ̀ pé Muhammadu nílé ṣùgbọ́n Jésù ni ò níbi tó ń gbé. Wọ́n tiẹ̀ tó wá tẹnu àbùkù ká àwọn mùsùlùmí. Wọ́n ní àwọn mùsùlùmí tó sọ pé Muhammadu jẹ gbèsè, wọ́n lórí wọn ò pé wọ́n mọ̀ tán sọ ni pé Quran rìkọ́dù ẹ̀ pé Muhammadu nílé. Quran ò rìkọ́dù ẹ̀ pé Muhammadu kọ́lé, wọ́n ló ní ilé. Ṣé ẹ̀gbọ́n yìí ò kí ń ka àwọn àdìtì ni? Ṣèbá àdìtì kan la kà ní ìjẹrin tí woman ti wọ ilé òjíṣẹ́ Allah lọ, ó ní nígbà tó wọ bẹ̀ ó sì bú sẹ́kún. Muhammadu ní kí ló dé tí òun sunkún ìwọ woman? Ó ní ìyà ẹ̀ pọ̀jù fún ọ, òbí yàrá rẹ̀ ṣe rí, kò ṣe é rí, ó ní ó kún fún àkìsà. Ó wá sọ fún òjíṣẹ́ Allah pé rawọ́ ẹ̀bẹ̀ sí Allah kó tiẹ̀ gbọ́ àdúrà tiẹ̀ náà, kó fi ọ̀rọ̀ rẹ̀ jọ ta lójú.
ṣùgbọ́n ṣe ni láàánú pé nígbà tí ọ̀rọ̀ dùn èèyàn wa wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jalè in the name of religion. In the name of religion. So our focus is not even on that. Our focus is about salvation. À ń sọ̀rọ̀ ìgbàlà, ẹ̀yin ń sọ̀rọ̀ ìyàwó mẹ́rin, ẹ̀ ń sọ̀rọ̀ bó ti ń pín ogún, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn nǹkan tí ò mọ ọpọlọ wá. Ẹ̀yin jẹ́ kí Mùsùlùmí bí yín lè question, ṣé Jésù lọ́lọ́run? Talk about salvation. In a book I have here with me that was titled Who Wrote the Quran? Ìgbà tí àwọn tí ó kọ ìwé yẹn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní pé there are two things involved. Ó ní if we reject the message of Muhammad, ó ní pé definitely we have rejected the messenger. Ó ní pé we cannot embrace his message without embracing the person that brought the message. Ó wá sọ pé or we say that we want to embrace the messenger and neglect the messages he brought. So ìdí tá a fi ń mú ẹni ọkùnrin yìí wá ni pé Quran ló pè pé ó ní òun ní àpẹẹrẹ rere tí a lè máa tẹ̀lé ní gbogbo ìgbà. Àbí tí wàhálà ti ń dé nìyẹn. Ẹni tó ń ṣe nẹ́ńsọ̀m lálálẹ́, Quran ló lè sọ fún wa pé òun làpẹẹrẹ tá a lè máa tẹ̀lé ní gbogbo ìgbà. Ẹni tó bá ẹrú sùn lórí bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀, Quran ṣe sọ, we are not having issue with his personality. A mọ̀ pé ènìyàn ni, ọ̀rẹ́ èèyàn lásán. Ṣùgbọ́n Quran ó ṣe máa, Bíbélì ò sọ fún wa pé Solomon òun ni àpẹẹrẹ tí a lè tẹ̀lé. We have issue with that. Nígbà tí Bíbélì bá sọ fún wa pé Solomon tó níyàwó 300 àlè 700 òun làpẹẹrẹ tá a lè tẹ̀lé. Bíbélì ò sọ fún wa pé Dáfídì ní àpẹẹrẹ tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà. Ẹni tó gba ìyàwó ọmọọṣẹ́ rẹ̀ tó rán lọ sí ojú ogun láti pa. Bíbélì ò sọ fún wa pé Mósè òun ni àpẹẹrẹ tí a lè máa tẹ̀lé ní gbogbo ìgbà. Ẹni tí ó ní ẹ̀mí ìbínú bó ti ṣiṣẹ́ fún Ọlọ́run tó, because they are human beings. They are liable to errors. They can do mistake. Ṣùgbọ́n kí ẹ̀yin náà wò, the Bible made a claim, Quran make a claim. Kí ni claim Bíbélì? Ẹ máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ pé ìgbàgbọ́ yín. Quran náà wá make a claim pé Muhammad is a role model to all mankind. That is our subject, number one subject. La fi sọ pé ṣé Jésù la lè tẹ̀lé ni àbí Muhammadu? Bíbélì sọ fáwa pé Jésù òun ni kí a máa wò. Look away from Moses to Jesus. Look away from this to Jesus. Look away from that to Jesus. Looking unto Jesus, the author and the finisher of our faith. Muhammad sọ pé ẹ máa tẹ̀lé Muhammadu nítorí pé òun ni àpẹẹrẹ rere gbogbo ìgbà tí a lè máa tẹ̀lé gbogbo ìgbà. Tẹ́ bá fẹ́ wá bá Mùsùlùmí sọ̀rọ̀ pé ó yá máa bọ̀. Àáfàá yẹn wọ́n sọ nǹkan kan, àwa tá bá wo post mi yẹn. Wọ́n ní pé Muhammad was an intelligent man. Ó tún ti kọ́ síbẹ̀ pé a kì í ṣe òpin ìpínyà láàrin àwọn òjíṣẹ́ kankan, ẹ má kọ̀ǹpì. Ó ti di ọpọlọ wọn. Ó tún di ọpọlọ wọn títí tó sọ pé ẹ má ṣe comparison. When you know that, why do you knew carefully that the Bible says that Jesus is the author and finisher that we should look up to. Ìwọ náà lọ kọ sínú ìwé tiẹ̀ náà pé èmi ni àpẹẹrẹ tí a lè tẹ̀lé máa tẹ̀lé ní gbogbo ìgbà. We have to compare and contrast. We have to look into all these things because that was Quran claim. Tí Quran ò bá claim pé Muhammadu ni àpẹẹrẹ tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà, there is no point in us. A ti mọ̀ pé is a human being that can. Is a woman being tó yẹ pé òun náà lè ṣe mistake. Okay, ẹ jẹ́ ká wá wo ẹni tí wọ́n ní ká máa tẹ̀lé ní gbogbo ìgbà. A sọ fún ẹni tán ní ká máa tẹ̀lé ní gbogbo ìgbà, ó padà fẹ́ ọmọ ọdún 6, ó kì í mọ́lẹ̀ ní ọmọ ọdún 9. Ó bà iye ọmọ yẹn jẹ́ pátápátá. Aisha ò ní ọmọ tó fi kúrò láyé. Wọ́n pè ní ìyá ńlá àwọn. Ọlọ́run má jẹ́ ká ní ìyá wèrè.
there is no record pé ó ba ilé ọmọ yẹn jẹ́ ọ̀bọ̀ níta àmọ́ náà nìyẹn pé ó ba ọmọ kékeré tán bá sùn ní ọmọ ọdún 9. Wọ́n ní pé Aisha was 18 years old when the prophet died. Ọmọ 18 years old tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀. Muhammadu tẹ̀ tó fi òfin sílẹ̀ pé kò sí anybody tó fẹ́ gbọ́dọ̀ fẹ́ ìyàwó òun tó mú fi sílẹ̀ fún ayé. Muhammadu ń sọ fún àwọn èèyàn pé anybody ò lè fẹ́ ìyàwó òun lẹ́yìn tí òun bá ti kú. Ó sì pa ọmọ 18 years tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀, ó sì sọ ìgbésí ayé rẹ̀ di òfo. Iwájú ò ṣe lọ fún Aisha, ẹ̀yìn ò ṣe padà sí fún un. Ọmọ ọdún 18 years tó ti di opó, fine, ó máa wáyé bẹ́ẹ̀. Ẹ tún wá fi sínú ìdí pé kò sẹ́ni tó gbọ́dọ̀ borí ìyàwó ànábì. Bí mi tiẹ̀ mọ iye ọdún tí Aisha lò láyé, ṣùgbọ́n inú ìbànújẹ́, inú ìpayín kékeré ni ọmọ yẹn máa wà bí àti ẹni rẹ́kọ̀dù fún. Obìnrin ni now, at 18 years of age, she has become a widow. And wọ́n tún lé embargo lórí ẹ̀ pé kó gbọ́dọ̀ fi ọkọ mi. That is crazy. That is wickedness. 18 years. Ọmọ ọdún 18 years. Ká sọ pé ó pé 68 láyé, so ó fi 50 years ó fi wà nínú ìbànújẹ́. Kí ló ṣe? Ṣé kíní yìí ṣó ń bá ọpọlọ ṣiṣẹ́ ṣá? Ọmọ 18 years old. Ọmọ 18 years of age. Ó di opó ọ̀sán gangan. Ẹ tún ní kò lè má rí. A rí kà nínú ìwé yìí pé òjíṣẹ́ Allah ó bá ìyàwó ẹrúbìnrin sùn ní orí ibùsùn ìyàwó rẹ̀. Ṣé ara àwọn nǹkan tí a lè tẹ̀lé náà lè àwọn nǹkan wọ̀nyí? Ká bá ẹrúbìnrin sùn lórí ibùsùn ìyàwó wa Muhammadu, àpẹẹrẹ rere tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà. Àpẹẹrẹ rere tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà. Aisha sọ nínú ìwé hadith, ó ní èéṣe tó jẹ́ pé tí o bá ti wu ìwà burúkú rẹ tán, Allah rẹ yẹn yóò sọ ọ̀rọ̀ kalẹ̀ láti lè ṣe kíni, láti lè gbé iṣẹ́ bú tó ṣe, láti lè gbé lẹ́sẹ̀. Statement yìí ló fi hàn fún wa pé tí kì í bá ṣe pé the law of apostasy tó wà nínú ẹ̀sìn Islam, ó dá wa lójú gbangba pé Aisha ó ti kúrò nínú Islam ti pẹ́. Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ni olódodo yóò ṣe. Ìgbà tí Muhammadu kú, ó fi ọmọ kan ṣoṣo sí ilé ayé. Gbogbo àwọn ọmọ tó bí ló ti lọ, náà ti ṣaláìsí, náà ti jẹ́ Ọlọ́run nípè kí òun gangan tó lọ. Ó tó wá máa ń bà wá nínú jẹ́ ni pé àwọn sàábé, àwọn tí Muhammadu fi ẹ̀yìn sílẹ̀ fún, àwọn náà ṣekú pa ọmọ kan ṣoṣo tí ọ̀gá àwọn òjíṣẹ́ Allah tí ó fi sílẹ̀. Ẹ jẹ́ ká sáré sọ díẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yìí. À ń pe ọmọkùnrin kan ní Ali. Ali yìí jẹ́, báwo la ṣe lè pè, ó jẹ́ ẹbí Muhammadu. Ali jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀. mi ṣáà ń pè ọmọ, yes, irọ́, ọmọ ẹ̀gbọ́n ìyá rẹ̀, èyí tá a mọ̀ sí Amina, tá a bá tí mi bá ṣe, àbí Fatima ni, no, Amina. So ẹ̀gbọ́n ìyá rẹ̀ yẹn ló ń jẹ́ Fatima. So ọ̀dọ̀ fàgbà tí ìyá Muhammadu kú, ẹ̀gbọ́n ìyá rẹ̀ tó jẹ́ Fatima ló gbà tọ́ sọ́dọ̀. So Fatima wá bí ọmọ kan nílé ọkọ tóun wà, ọmọ yẹn là ń pè ní Ali.
so ọmọ yẹn kéré jọjọ sí Muhammadu. So ìgbà tí Muhammadu náà tó ojú bọ́, ó wá pe Ali ibi káwọn jọ lọ mọ gbé. Ọ̀dọ̀ Muhammadu ni Ali ń gbé, àti rí pé ẹ̀jẹ̀ àbí ká pè wọ́n ní ẹ̀gbọ́n àtàbúrò. Nígbà tí Muhammadu lọ kọjú ogun àti ìjà sí àwọn tó wà ní ilẹ̀ Mẹ́kà, níbi tí ọba ilẹ̀ Saudi ti ń sọ fún un pé ọba ilẹ̀ Mẹ́kà tó ti sọ fún Muhammadu pé ẹ̀mí wèrè tó yọ sí ọ nínú igbó yẹn, á lọ gba babaláwo fún ẹ, yóò tọ́jú rẹ, àrùn gángan yẹn yóò lè kúrò lára rẹ. Àwọn afẹ́ wá pamọ́ ilé, ẹnìkan wá ṣẹnu fóró, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká dáwọ́ bùkún máa lọ, so that we can help the algorithm. So Muhammadu bá gbọ́ lẹ́nu àwọn èèyàn kan pé àwọn kan ń bọ̀ láti wá pa òun mọ́ ilé. Kí ni Muhammadu gbọ́ àwọn nǹkan wọ̀nyí fún? Ó bá digbá dagbọ̀n, ó fẹ́ sá kúrò ní Mẹ́kà. Ó wá sọ fún Ali wípé kí Ali dúró nílé dí òun, pé òun sá lọ sí Mẹ́dínà. Ìwé àdìtì kan sọ pé he instructed Ali to sleep on his bed. Ó wá sá lọ. Nígbà tí àwọn assassin tó fẹ́ pa Muhammadu dé lónìí ní òru, wọ́n bá kanlẹ̀kùn ilé, wọ́n wọlé, wọ́n tan iná sí ojú Ali. Wọ́n á rí pé eléyìí ṣe Muhammadu. Ali bá ní òjíṣẹ́ Allah ò sí nílé, wọ́n ti rìnrìn àjò, wọ́n ti travel. Àwọn yẹn bá lọ padà. Nígbà tí ọwọ́ Muhammadu tẹ èkúdà tí ó padà wá sí ilẹ̀ Mẹ́kà, lẹ́yìn ìgbà yẹn ó padà ṣe aláìsí. So ọmọ kan ṣoṣo tá a sọ pé Muhammadu fi sílé ayé, ìyẹn Fatima lọmọ yẹn náà ń jẹ́. Ó kà pé Fatima ní orúkọ ìyá Ali, ọ̀dọ̀ rẹ̀ sì ni Muhammadu gbé dàgbà. Ọ̀dọ̀ Ali ni Muhammadu gbé dàgbà, ọ̀dọ̀ àwọn òbí Ali tí ìyá rẹ̀ jẹ́ Fatima, ibẹ̀ Muhammadu gbé dàgbà. Òun náà wá sọ ọmọ rẹ̀ ní Fatima. Ọmọ Fatima yẹn ló wá fà fún Ali pé kí Ali kó fẹ́, ó fi san ẹ̀san orí. Nígbà tí Muhammadu kú, tí wọ́n á fẹ́ dìbò pé ta ni ó jẹ olórí àwọn mùsùlùmí lẹ́yìn tí Muhammadu ti fi ọjọ́ lọ́jọ́ lọ, lẹ́yìn tí Muhammadu kú, àwọn ará Mẹ́kà àwọn sọ pé Ali ló yẹ kó ohun àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ kí ẹ̀sìn mùsùlùmí kó pín sọ́nà méjì nìyẹn, ní yẹlẹyẹlẹ. Àwọn kan sọ pé Ali ni yóò jẹ olórí àwọn mùsùlùmí torí pé láti kékeré ló ti di ọmọ Muhammadu. Ali tún wá sọ fún wọn pé nígbà tí ogun dé ní ilẹ̀ Mẹ́kà, òun lòun mọ̀ dúró, kódà wọn bá ti pa òun nígbà tí òjíṣẹ́ Allah ò sí nílé. Àwọn ará ilẹ̀ Mẹ̀dínà sọ pé rárá, àwọn ìgbà tí Muhammadu sá wá sí Mẹ́kà tó sá wá sí Mẹ̀dínà, wọ́n láwọn ò gbọ́ orúkọ ẹni tó ń jẹ́ Ali. Ọ̀rọ̀ ti wá dá sí méjì. Àwọn tó wá láti Mẹ̀dínà sọ pé nígbà tí ogun dé bá Muhammadu, wọ́n ní Abubakar ló tẹ̀lé wá, àwọn ò mọ̀wọ́ tó ń jẹ́ Ali. Àwọn ará Mẹ̀dínà sọ pé rárá o, ilé ìgànlẹ̀ ìbàjẹ́ ká máa bọ̀, ká fi kinní kan lẹ̀ o. Nígbẹ̀yìn gbẹ́yí, ipò olórí kàlífà ó já mọ́ Abubakar lọ́wọ́. Inú Fatima yìí tó ń jẹ́ ọmọ Muhammadu kò dùn. Ìyẹn ń wò pé number 1, ó yẹ kẹ́ ẹ gbé olórí kàlífà fún ọkọ mi, nítorí pé ọmọ òjíṣẹ́ lòun ti ọkọ jẹ́ number 1. Number 2, fámílì òjíṣẹ́ Allah tún ní ọkọ òun, pé there is no reason why you should say that you want to give the next Khalifa to any other person. Ìbínú yẹn ló ń bẹ nílẹ̀ àti àwọn ìjà yẹn. Fatima wa máa ń kọ lẹ́tà sí Abubakar ní gbogbo ìgbà pé òun fẹ́ gba ogún bàbá òun tó fi sílẹ̀ ní ayé. Ìwé àdìtì yẹn wá sọ pé ó ní kí Muhammadu tó kú láyé, ó ti sọ pé there is nobody that is going to inherit us. Ní tí Abubakar sọ fún wọn náà pé òun náà wòlíì lòun náà. Ṣẹ́gun nínú Quran wọ́n sọ pé Muhammad is the last prophet.
Abubakar wá sọ pé rárá wòlíì lòun náà nínú ìwé àdìtì yẹn pé kò sẹ́ni tí ó jogún wa. Ó sọ fún Fatima pé lẹ́yìn kó ra mú nǹkan tó fẹ́ jẹ nínú ogún Muhammadu kó sì lọ sùn. Ibẹ̀ ni àwọn ìjà àwọn ẹ̀kùnsínú ibẹ̀ ni ló ti ń jẹ́ àríwá. Ohun tá a fẹ́ fàyọ ńbẹ̀ náà ni pé láàárín ọdún kan tí òjíṣẹ́ Allah kú, láàárín ọdún kan tí òjíṣẹ́ Allah tó kú, òun náà ni Fatima fi ọjọ́ ọlọ́jọ́ lọ, òun náà ni Fatima kú. Irú ẹ̀ṣẹ̀ wo ni ọmọ kan ṣoṣo tí òjíṣẹ́ Allah tó fi sáyé, irú ẹ̀ṣẹ̀ wo ni ò bá ṣẹ̀ tí ó fi tọ́ sí ikú lọ́dọ̀ àwọn àmọ́ tán ń pè ní sàbí ni, bóyá torí pa lo sàbí fún wọn. They meet disciples of Christ. Disciples. Àwọn àpẹẹrẹ tó kàn lẹ́yìn tí òjíṣẹ́ Allah ti lọ, and the mother, the only daughter tí òjíṣẹ́ Allah fi sí ayé, wọ́n dẹ̀ pa toyúntoyún. Torí kí ni? So ibẹ̀ ni ìpínyà ti kọ́kọ́ dé láti lé àwọn kan tá à ń pè ní Shia and Sunni. So àwọn Sunni yẹn, Ali yẹn padà jẹ kàlífà, so Ali yẹn làwọn rí gẹ́gẹ́ bí kàlífà àkọ́kọ́. Àwọn ìkejì ni wọ́n rí Abubakar as kàlífà àkọ́kọ́, ní wọ́n gbé Ali sí nọ́mbà 4 torí pé lẹ́yìn Abubakar ó kan ṣé Umar kọ́ ni, wọ́n ṣe wá kan Uthman, ó dà pé Uthman Umar kó tó wá kan Ali. So àwọn kan sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ kàlífà ní gbogbo ẹ̀kan wíṣí táìmù ìyàwó àkàyìn sí nǹkan kan. Wọ́n sọ fún wọn pé Ali òun gangan ni olórí, òun ló yẹ kó jẹ kàlífà àkọ́kọ́. Ibi tí wọ́n ti pín nìyẹn. Wọ́n la fi rí àwọn Iraq àti Saudi Arabia tí wọ́n fi rẹ́, wọ́n dẹ̀ lè rẹ́ títí ayé. That is àwọn nǹkan tó fa, that is the primary things tó fa ìyapa láàrin wọn. Àwọn kan sọ pé Abubakar òun ni kàlífà àkọ́kọ́, àwọn kan sọ pé Ali òun ni kàlífà àkọ́kọ́. Ibẹ̀ láti ní Shia and Sunni. So kí ni tá à ń sọ ni pé bí ẹ̀sìn yìí bá jẹ́ ẹ̀sìn àti ọ̀dọ̀ Ọlọ́run wá sí ẹ̀sìn tó ní àlàáfíà, kò sí ìdí kankan náà, kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ tó fi wá di pé tó fi di pé ọmọ kan ṣoṣo tí òjíṣẹ́ Allah tí ó fi sí ayé ó di nǹkan tí wọ́n padà tí wọ́n fọjọ́ lọ́jọ́ lọ. À ń sọ ilé fún àwọn mùsùlùmí láti ṣí ọpọlọ wọn sílẹ̀. They should think outside the box. I'm coming, sorry. Báwo lẹni tá a pè ní ìránṣẹ́ láò ṣe máa rí àwọn ìwà burúkú yìí ní ọwọ́ rẹ̀? Síbẹ̀síbẹ̀ àlòkù ìranu ń pè fún wa ní àpẹẹrẹ tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà. Mo ní àǹfààní láti bá bọ̀dá yẹn sọ̀rọ̀ bóyá níjẹta lórí fóònù pẹ̀ ní conference call. Wọ́n ní pé nínú ẹ̀sìn Islam wọ́n ní Allah sọ pé táwọn bá ti fẹ́ fa irun abẹ́ àwọn gbọ́dọ̀ fàtú ni. Fàtúlù. Wọ́n ní èèwọ̀ ni láti ṣéèvù irun abẹ́ àti irun abúyá. Ẹ má bínú, a gbọ́dọ̀ máa sọ báyẹn ni, we don't need to be saying some derogatory words. Bá ṣe gbé kalẹ̀ fún wa la ṣe ń sọ fún yín yẹn. Àwa bí wọ́n lórí fún wa níṣẹ́ yìí náà máa ń ṣe, wọ́n láwọn máa ń ṣe, wọ́n láwọn ọmọ fọwọ́ fàtú pè. Mùsùlùmí ń jìyà o, ojú mùsùlùmí ń rí o. Kéèyàn máa fi ọwọ́ fa irun já lábúyá láì mugbó láì lọ di orí, kò bọ́pọlọ ṣiṣẹ́ náà. So à ń sọ ó ní gẹ́gẹ́ bí ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn ṣe sọ fún wa, we know the terror of the Lord, so we are persuading men. Jesus lọ́ba ẹ̀ka lẹ́. Àwa mọ ẹ̀rọ àwọn ẹni tó bá ní Yorùbá Bible kan bá wa kà mí mọ́ bá a ṣe lè tú sí Yorùbá. We know the terror of the Lord, so we persuade men. We are persuading men. We are saying it all the time.
ẹ yàgò fún Muhammadu, and to the glory of God, people eyes are ó ń ṣí ní ojoojúmọ́. People are having understanding every day. People are begin torí pé bí tá a bá ń bá mùsùlùmí sọ̀rọ̀, ẹ má jẹ́ ká wò pé ó ń la gidi. Nígbà tó náà bá dé kọ̀rọ̀ yàrá ẹ̀, òun náà máa gbé yẹ̀wò, ẹ̀rí ọkàn ò ní jẹ́ kó gbádùn. Ohun tí à ń ṣe ni pé we are debating them, we are saying all these things. Nígbà tó náà bá jókòó, ẹ kú wo àwọn tó ti fìgbà kan jẹ́ ẹ jẹ́ ká wo àwọn tó fi ẹ̀sìn yìí sílẹ̀. Tí wọ́n dẹ̀ padà di Kristẹni. At the point they are arguing with us, at the point they are cursing us, at the point they are abusing us, at a point they are saying that I will never be a Christian in my life. But when Jesus himself, oníbẹ̀ sọ pé faith cometh by hearing. Ó ní pé hearing the word of God, ìgbàgbọ́ nínú Jésù ó máa ń wá nípa gbígbọ́. You keep on telling them, you keep on hammering it to them. How many years náà fi sọ pé no àfiwàsù? Repetition is not a lack of message. That for the fact we are repeating the same thing every time does not mean that we don't have a message. What is our message? Our message is that Jesus is the only way to God. So we can, okay, thank you, sir. 120 years. Yes. See that the numbers of years. Saying it every day. Preach. We have just the Bible's focus is bias. Is Jesus Christ. Ohun tí Bíbélì ó ní ẹ̀yin ẹ wá ìwé mímọ́. Ẹ rò pé ibẹ̀ ni ìyè wà. They are they that testify of me. Scrutinize the scriptures. So we are not tired of saying the same thing every day. As I always say that, they don't. That is, yes, we keep on repeating it every day. We keep on repeating that every time. We keep on telling people about the atrocity in this religion. We keep on telling you that Jesus is the only way. Jesus is the only person that can save us, and nothing more. And nothing more. There is no salvation elsewhere rather than Jesus. There is no salvation in any place. No salvation in Islam. No salvation in traditional work. I don't know your question. If you like, call yourself free thinker. Call yourself free thinker. Ìrònú àròjù ló máa ń mú àrùn ọpọlọ díẹ̀díẹ̀ wá. Bí ẹ bá ti ronú jù, òun ló máa ń mú àrùn ọpọlọ díẹ̀díẹ̀ wá. You think and you start asking foolish question. In táwa ń sọ fún ẹ náà ni pé God wants to save you, and the only option that he gave us is to believe in his only begotten son. Ṣàpọ̀ a máa ní payment method. Tá bá fẹ́ sanwó, wọ́n lè sọ pé do you want to pay by cash, transfer, blah blah blah. God says the only method available for you to be in his kingdom is to believe only in his begotten son. He will never lower his standard for you. Whether you believe it's not making sense to you, the Bible says that it pleases God to save us through the foolishness. I don't know how he put it. Ó wu Ọlọ́run láti, ó ní pé ọ̀rọ̀ àgbélébù. Ó ní, I don't know how he put it. It's foolishness to them that are perishing. What we are talking here is salvation. I don't know. And we are talking about life after death. The person that wants to save you say that the only way he is going to save you is through Jesus Christ. You also think it's not making sense. Oh yeah, ẹnu pọ̀. Ó yá, ẹnu tó pọ̀ yẹn wá fi wọ̀jọba ọ̀run tó bá ti fàn pé ẹnu pọ̀ àbí ẹnu tó pọ̀ tó bá ti wà nínú náà fẹnu yẹn wá wọ ìjọba ọ̀run.
ó mọ̀ pé ó kọjá pẹ́nu pọ̀. Muhammadu tún wá de ọpọlọ àwọn pípù ẹ̀jẹ̀ mọ̀ kó tún sọ fún wọn pé gbogbo wa lákọ̀ọ́ gbogbo wọn ó ní gbogbo àwọn làwọn ò kọ́kọ́ wọná toró náà ti mọ̀ pé at the end of the day táwọn pípù bá lọ mú òun nínú náà rọ àpáàdì wọ́n fi nínà bẹ́ẹ̀ bá yí òun jẹ́. Ayéjọ jẹ́ ká máa táàpù ẹ̀jọ̀ táàpù. So tẹ bá àwọn mùsùlùmí bá pàdé Muhammadu nínú náà ẹ̀jẹ̀ mọ̀ pé wọ́n ní lè fọwọ́ kàn kàn mọ́ sọ wípé wọ́n sọ pé àṣẹ prọfẹ́sì mi náà ló ṣe lára yẹn má wọrí aláníta bá ti jóná pé ogun ó wà gbá wà ó gbé wọn gógó nílé ayé ó tún gbé wọn gógó lọ́run. Hush puppy ń bẹ ní ẹ̀gbẹ́ prophet Muhammadu ni o abáyọ tán fi fún un ní pé the most influential person on the surface of the earth ó influence wọn láyé ó tún ti influence wọn lọ́run. So tí mùsùlùmí gan bá Muhammadu pàdé nínú náà pàdé yóò mọ̀ sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ Allah máa yọ wá kúrò nínú ẹ lọ fọkàn. Pastor Hafiz ẹ kálẹ́. Pastor Hafiz ẹ kálẹ́. Lẹ́sà. Mo bá yín yọ̀. Ẹ kálẹ́ kúṣẹ́ olúwa sá. Yes sir. Ẹ̀yin náà bá wà Thank you so much sir. God bless. Yes sir. Mo bá yín yọ̀. Ẹ̀yin náà bá wà lára àwọn tí. Bẹ́ẹ̀ ni o mi bá. Tẹ́ mọ̀ rò pé Ọlọ́run. Sister Shibes. Kò dẹ̀ dákẹ́. A sọ̀rọ̀ yín lánàá. Kò dákẹ́ pupa jóná. Thanks for what you are doing for the Sister Shibes. My prayer, I watch your video. So as Pastor Hafiz ń ṣe night devotion lọ́wọ́. So Shibe, we talked about you yesterday and we pray for you. I personally pray for you that ministry will prosper in your hands. I watched that. I posted it. Yeah, so I posted it. It means a lot to people. Gain your as in no. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sir. Yes sir. Ìgbà àkọ́kọ́ tí màá join ní rèé o. All right sir. Ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ sir, ẹ kúṣẹ́ olúwa. Yes, olúwa ló ṣiṣẹ́ rẹ̀. I have been on the let me say comment section láti ìgbà yẹn ti bẹ̀rẹ̀ program yẹn. Oh wow, hallelujah. Until I now requested to come up tẹ̀dẹ̀ down. So a jẹ́ pé nǹkan the same thing náà la jọ gbé dání. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa enrich knowledge yín lórúkọ Jésù. Àmín Jésù Kristi. Nǹkan tí mo rí sọ díẹ̀ kékeré lórí àwọn nǹkan tẹ́ sọ látẹ̀kan. Tá a bá gbé gbogbo nǹkan tó wà nínú Quran yẹ̀wò, normal human being kò yẹ kó gba ẹ̀sìn yẹn àtọ́. Èmi ò wá mọ̀ bóyá nǹkan tó ń fi kéwú kọ ó yàtọ̀ sí nǹkan tó ń fi English kọ. But tó bá jẹ́ pé the same thing tí kéwú sọ náà ni ó translate sí English, á jẹ́ pé kò yẹ kí a rí ẹnìkan tó máa gba bọ̀bọ́ Muhammadu yìí gbọ́. Èèyàn ò lè lọ dẹ́ṣẹ̀ tán kó wá padà wá sọ fún àwọn èèyàn pé Ọlọ́run ló ní kò ń dẹ́ṣẹ̀ yẹn pé ó ti di nǹkan tẹ́ máa ṣe nìyẹn. So mo wá rántí ohun tí Bíbélì sọ tó sọ wípé níwọ̀n ìgbà tí wọ́n kọ̀ láti gba ìwọ ọmọ kan ṣoṣo tí ìwọ rán, Bíbélì jẹ́ ká mọ̀ wípé ó ní a fi wọ́n sílẹ̀ fún ìyè ríra. So nígbà míì tá a bá ń ka Bíbélì a kàn máa kà á lọ lérèfé, ṣùgbọ́n bí àwọn nǹkan báwọn yìí bá ń ṣẹlẹ̀, we will now relate it to what we have read. Pé ní tòótọ́ Bíbélì pé ó ní òfin Olúwa pé ó sì ń ṣe kíni, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ìmọ́lẹ̀ fún ojú. So ohun tí mo ní láti contribute, mo máa ń contribute sáwọn FST, àwọn gbogbo wọn, àwọn Noah, but this is my first time in your page and I have been keenly listening to you.
the same thing náà lẹ́jọ́ ń sọ kí oore ọ̀fẹ́ Olódùmarè kó máa bá yín gbé average normal human being gbogbo èèyàn tó wà láyé ló máa ní role model bí o bá sì ní role model yẹn ó máa jẹ́ ẹni tó lè tẹ̀lé ó máa jẹ́ ẹni bóyá role model o bóyá ènìyàn bí a pastor ni o bóyá role model o bóyá ènìyàn lówó ni o ìgbésẹ̀ tẹ́nìyàn bá gbé ló máa gbé bó ṣe rìn ló máa rìn bí ó bá wá jẹ́ pé lóòótọ́ ohun tí wọ́n kọ sí Quran ni Muhammad ṣe role model burúkú ni o kò ń ṣe nǹkan téèyàn lè tẹ̀lé tó bá jẹ́ lóòótọ́ tó yẹ pé kì í ṣe pé bí àwọn fi rọ́kún tó dẹ̀ jẹ́ pé the same nǹkan tó fi kọ lárúbáwá náà ló translate sí English tó translate sí Yorùbá ní tòótọ́ la fi wọ́n sílẹ̀ fún iye ríra kí oore ọ̀fẹ́ Olódùmarè kó máa bá gbogbo wa gbé o ohun tí mo ní láti dáhùn sí nìyẹn. Thank you so much, sir. Thanks for your contribution. It really means a lot to us. It's a lot to us. Pastor Afis, she babe, ẹ jẹ́ wá sókè bó ṣe a minute. Kí ṣí bèbí wá sókè o torí ẹ̀ gan mo ṣe wá sókè kan jọ. Ó tó máa ń tijú ni. Ẹ sá ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà. Fídíò yín ti go viral o ṣí bèbí. Ẹ kú iṣẹ́ Olúwa o. Yes sir. She babe go fídíò àwọn ti go viral. Jesus love ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ pásítọ̀. Ṣí bèbí. Ẹ sá ẹ kú kí gbogbo lé o. Ẹ bá wa ṣáwọn Ẹ látẹ. kú iṣẹ́ Olúwa o. Bùrọ̀pọ̀ ẹ bá wa ṣáwọn látẹ ọmọ ṣe gòkè yẹn. Okay. Ẹ kálẹ́ sà. Ẹ bá wa pàtẹ wẹ́kọ̀mù. You are welcome in the name of the Lord. Ẹ kálẹ́ o, ẹ ṣé gan ni sà. Name of the Lord. We can see all over you. We can see all over you. Ẹ ti jẹ́ kójú máa tì mí báyìí o. Ojú ògbónà ti ẹ̀yin ọkọ àwọn èèyàn lásán. Ẹ̀yin ọkọ àwọn èèyàn lásán. As in, you don't even know how Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan. Ẹ kú iṣẹ́ Olúwa sọ agbára dọ̀tun sà. Àmín Jésù. Ṣé ẹ mọ̀ pé ti go viral? Ṣé ẹ mọ̀? Mo kúkú rí lánàá. Mo rí fídíò yẹn lánàá. Ẹ jẹ́ mọ̀. Ó ga. Mi ò fẹ́ join live, mi fẹ́ join ni because mo ń ṣe nǹkan lọ́wọ́ ní kitchen. Mo kàn ní kí n sáré wo TikTok mo wá rí. Mo ṣe nǹkan lọ́wọ́ ni mo ṣe busy. Okay. I appreciate you fún nǹkan tẹ́ ṣe ní àlejò. Yeah. You never deny Christ for just so thank you so much. So àwọn èèyàn wá láti gbọ́ rẹ̀ so it's encourage. Ẹ ṣé gan ni. Ẹ̀yin àti Mummy Prayers Àjọkẹ́ lẹ́jọ́ tí Mummy Prayers Àjọkẹ́ ti go live. Mo ti rí ní ibi àti prophet lórí Facebook lónìí. Lọ́dọ̀ àwọn blogger kan. Wow. Ó tiẹ̀ ti dáa. Wow. Thank you so much. Mummy Prayers Àjọkẹ́. Always say hi to us. No problem. All right, sir. All right. Thank you very much. Sir. Yeah. Mummy Prayers Àjọkẹ́, mo ti fẹ́ rí yín látijọ́ yìí o, mo fẹ́ kan sára sí yín pé ẹ̀yin ọkọ ustaz. Ẹ jẹ́ ẹ lé ustaz sá lọ. Ó ní wọ́n ní ustaz padà bá. Ẹ fògbó lé ustaz lọ. Ẹ kálẹ́ sà. Àkọ́rọ̀ Olúwa. That's a brilliant question. Ẹ ṣé sà. Ustaz ní òbó wà ń bẹ. Ìgbà tí bùrọ̀pọ̀ yín gan náà ẹ̀ dá o, ìgbà tí Ọbaṣọlá wà kà tó wá sọ pé abẹ́ ẹ wá sọ pé ibo ẹ gbà ó ní bo. Abẹ́ apábo. Ká mọ bí irú abẹ́ tẹ̀ ń sọ náà. Oh my God. Just well. So before we go forward, going to Muslim platform, when they question us, they ask question or they ask question from us.
ability not to answer question does not mean you are on the wrong path, because that's the mistakes most people do. One barely the question, you don't know that question, you don't have answers to it. Does that mean that they are? Because I wonder when you Muslim sorrow, be the question kan. As a Muslim nípa bí àwọn tó bá lọ síbẹ̀ wọ́n á ní pé ṣé wọn náà ti wáyé ọyá tó gba ṣàdá. For the part that when you answer the question, to me, what they are saying is right. And please don't let us send requests to Muslim platform on the basis that we just have zia. Leave if you don't. It's not necessary, because Muslim will reach a program just to make mock of you. Wọ́n mọ̀ pé nǹkan táwọn tó just lọ́wọ́ ẹ ti máa wo fídíò yìí àfáà tó engage just me níbi program kan táfà yẹn sọ pé Muhammed ó bá obìnrin mẹ́fà sùn, obìnrin ó bá Aisha sùn lọ́mọdún mẹ́fà, ó fẹ́ lọ́mọdún mẹ́fà, ó bá sùn lọ́mọdún 9. tán sọ pé ó yá bring out your evidence. Ó ń bẹ nínú Quran bọ̀ ẹni yẹn ò mọ ibi tó wà. Ẹ wo bẹ́ẹ̀ treat ẹ̀ ẹ̀rí pé wọ́n rí mú jáde into ọgẹ́mọ̀pọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni ó mọ̀ pé wà ó kàn fẹ́ fi deny. So for the fact pé ní o mọ ibi tó wà níjẹ́ yẹn kò túmọ̀ sí pé kò sí níbi ibẹ̀. Àwọn náà ṣe mistake, wọ́n lọ make wọn ní reference. Within 2 minutes mo ti fún wọn reference pàpàpà lọ́mọ làgùn bíi Christmas goods. So nípa sọ ní kókó náà ni pé if we find it can happen, if we find ourselves on Muslim platform, you are unable to provide answer for what they ask, that does not mean that you are on a wrong path. Let's do our diligence. Let's cross-check our Bible and get. Àgbọ̀yìn mọ̀. Mo gbọ́ nù mo ń ka mẹ́sẹ̀gì FSP ni wọ́n ní mo blọ́ọ̀kù ẹnìkan. Àmọ́ máa ń blọ́ọ̀kù àwọn èèyàn kọ̀ọ̀kan. Àwọn tó bá ti sọ pé ẹ má ṣe kinní yẹn mọ́. Hallelujah. Hallelujah sir. Need discouragers. Àti ẹ̀ nídìí àti tú ẹ̀ láì ti àwọn èèyàn wa. All right sir. Ó dàbí ọjọ́ kan mo wà ní. FSP ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́, jẹ́ má bínú pé mo sáré ẹnìyẹn Christian ni wọ́n pè mí pé àwọn fẹ́ join program, àwọn ò lè join. Wọ́n á ní pé iye bí Christian wọ́n ní àwọn bí ẹ ti block àwọn ní ṣó possible kan block ẹni tó fẹ́ join mi. Ray Charles lórúkọ wọn. Ẹ bá mi wo kíní, mi mọ nǹkan tí wọ́n ṣe, mi mọ̀ bí àyìn ni bí a network dẹ̀ ní mi mọ̀. Ẹni ẹ lè confirm àbí. Ẹ kálẹ́ gbogbo ilé, má bínú pé mo sáré mi tiẹ̀ kí bí ẹni ẹ ṣe pè mí ni mo sáré ara ló ta mí. Ẹ má bínú ẹjọ́ gbogbo wa ni mo kí o. Ẹ kálẹ́, God bless you all. Ẹ wo Ọlọ́run Ọlọ́run God bless you sir. Bàbá FST akéyín o. Bàbá o, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ sà, gbogbo ilé. Abíọ́dún kéyín o. Ẹ káàsán mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Good evening sir. Ẹ kálẹ́ sir. Ẹ bá lọ sí CAC wọ́n ní ẹ kú sí Olúwa o, ẹ má jìnnà sí wa o. Ẹ má jìnnà sí wa o. Ìrọ̀ o kéwù àṣẹ àfò ní o. Kéwù àṣẹ àfò. CAC náà máa ń ṣe bẹ́ẹ̀ bá a ṣe máa ń kí àwọn olùṣọ́ àgùntàn ní church wa. Ẹ jẹ́ kí àwọn àlejò wa o. Ẹ kú iṣẹ́ Olúwa sábà yín dọ̀tun. Ẹ ó ṣe dédé èrè o. Ẹ má jìnnà sí wa o. Bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ làwọn náà ṣe máa ń ṣe. FSP bá a ṣe máa kí yín nìyí. Mo kàn já wọlé ní ẹ má bínú. Bá a ṣe máa kí yín nìyí. Ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run sábà dọ̀tun ẹ ní lọ o, ẹ dúró tì wá o. Mo ti dá gbogbo nǹkan tẹ́ ń sọ̀rọ̀, ẹ má bínú ẹ jọ̀ọ́. Brother yẹn wọ́n láwọn fẹ́ join pé àwọn dẹ̀ ní interest pé àwọn try àwọn ò lè wọlé. Ara àwọn tó dẹ̀ máa ń gbọ́ program wa ni wọ́n á ní kó máa yẹ pé nígbà mi wà téèyàn máa ń kílíkì téèyàn lọ kejì. Ó ti ṣe mí rí ibi tẹ́ ti ń power tap, ó ti ṣe mí tí mo lọ, ẹnìkan ló ti ẹ̀ ṣe ń jọ́rí tó lọ power tap flower. Mo ní Lion ló yẹ kó power tap, kò yẹ kó power tap flower. Baby Lion ló yẹ kó power tap, ṣùgbọ́n bí flower lásán ló power tap. Tó lè power tap, èèyàn lè ṣe mistake block èmi mọ̀. Tẹ bá yẹ pé bá rí ẹ lè bá mi hàn. Ó yìí ṣe mí náà ní àná. Ṣé kò kí n ṣe bro Aláolú?
rárá tí brother mo lọ ló sẹ́ni kọ́ 99 mi wá rí ninety mi rẹ anybody mi fi bẹ́ẹ̀ rẹ anybody Ray tó wà Charles block. èmi lórúkọ ẹni yẹn Ray 99 Charles Mr. Ethiopia network Paul, nẹ́tíwọ̀kì wọn Mr. Paul, dem ọmọ yẹn ń gbá yẹn blocking. ẹjọ Ọmọ yẹn ń gbá yẹn FST blocking. Moderator FST ìsọnù. kẹ tó lọ mo ní Moderator mo ní ìsọnù. Wọ́n ìbéèrè mọ fún bọ́ yẹn yín ṣe o báyìí. Ẹ máa sáré gbá yẹn blocking. mi ò lọ mọ́ nígbà FST tí mo ti join yín so mo máa dúró náà ni ẹ̀rọ mo fẹ́ jẹ́ màá kàn communicate pẹ̀lú ẹni yẹn pé wọ́n block wọn bí i network wà wọn. block wọn rárá mo mọ ẹni tẹ́ ń sọ Christian ni wọ́n mo mọ̀ wọ́n máa wà lọ́dọ̀ Eh, yìí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. nẹ́tíwọ̀kì wọn ni FST brala mo wúlò ní ti wá question fún yín o mo ní question fún gbogbo ilé o yes sir ẹjọ mo fẹ́ kẹ́ ẹ throw light sí ọ̀rọ̀ kan nínú bíbélì okay sir kì í ṣe pé rárá ni mi ò lóye ẹ ò bọ̀ mo need the more explanation on it. okay sir ọ̀rọ̀ yẹn ni pé nígbà tí wọ́n fẹ́ ṣe ìkọlà fún Jésù nínú ìwé Luke orí kejì bíbélì jẹ́ kí a mọ̀ pé wọ́n gbé Jésù wá sínú tẹ́ḿpìlì Síméónì sì gbé lé èjìká rẹ̀ ó sì súre fún ọmọ náà ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì kí ni ó túmọ̀ sí a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì bóyá kí n ṣàlàyé bó ṣe yé mi sí kẹwàá expansion àbí kí kúkú sinmi kẹkàn bá mi expansion kẹ bá mi ṣàlàyé lé lórí. ẹ ṣàlàyé bó ṣe yẹ yín sí. mi bó ṣe yé mi FSP sí ni pé ẹjọ ẹ má bínú sir èmi gan second account mi rí wọlé sí bíbí ó ń dá mi padà I don't know what's wrong brala luna ti complain lálẹ́ yìí mi mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣé second ṣe pé account máa ń power tag mo máa ń gbé yẹn wọlé kù tí ẹ jẹ́ kí n screenshot nǹkan tó kọ fún mi settings kan lè wà ní orí nǹkan àkáǹtì yẹn tẹ́ ẹ ṣe kí ló sọ pé ó lè wà ń bẹ̀. settings lè kan lè hàn pé yín ẹ ẹ̀yìn bóyá tí mo àwọn ṣe ṣi tẹ nǹkan kan màá máa wo kíní yẹn ọpọlọ àtàwọn brala luna ti settings wá complain lálẹ́ èmi gan àti second account mi lè fi wọlé ẹ̀yìn ó ń dá àti mi padà sẹ́yìn ìfún tẹ́ǹtù ní TikTok ó lè jóun ló fà á. ṣé mo lè ti set nǹkan kan ẹ continue màá try láti wo nǹkan tí mo set. ẹgbẹ́ ẹ̀ ṣàóyá ẹ ṣàlàyé. bó ṣe yé mi sí ni pé àwọn ọ̀pọ̀ ènìyàn yóò kọsẹ̀ lára rẹ̀ ìyẹn ni ti ìṣubú yẹn kíkọsẹ̀ lára rẹ̀ ni pé àwọn èèyàn ò ní gbà á a sì tún gbé e kalẹ̀ fún ìdí a sì tún gbé e kalẹ̀ fún ìdí a sì tún gbé e kalẹ̀ fún ìdí wọ́n sì ní àṣẹ láti tẹ ejò àti àkéekèé mọ́lẹ̀ ìyẹn fún ti ìdìde yẹn then for more light again fún ti ìṣubú yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tí wọ́n forúkọ ẹ̀ ṣe àwọn nǹkan tí ò dáa àti pé wọ́n lórúkọ ẹ̀ láti máa ṣe nǹkan tí ò dáa Jésù jẹ́ ìṣubú fún wọn then fún àwọn tí fún ìdìde àwa tá a gbà á tá a sì mọ̀ pé òun ni so if there is any other explanation sir. FSP go ahead. ṣé ń gbọ́ mi mo ṣe ń gbọ́ yín ni o. mi gbọ́ yín dáadáa nítorí mò ń communicate pẹ̀lú brother tí wọ́n block yẹn but ẹ jẹ́ kí n sáré sọ in tó yé mi. ẹ jẹ́ ń tú nǹkan tí mo sọ ẹ jẹ́ ń sọ padà. ok. mo ní bó ṣe yé mi sí ní ti ìṣubú yẹn ni pé fún iye àwọn ènìyàn tí kò gbà á àwọn tó kọsẹ̀ lára rẹ̀ àwọn tí wọ́n kàn máa gbélébú bóyá nípa lọ́jọ́ yẹn nígbà yẹn àbí nípa ẹ̀ṣẹ̀ lónìí ìyẹn ni then yaba rí àwọn pásítọ̀ tí wọ́n forúkọ ẹ̀ ṣe àwọn nǹkan tí ò dáa tí wọ́n níjọ tí wọ́n ṣe nǹkan tí ò dáa Jésù jẹ́ ìṣubú fún wọn then secondly fún ìdìde ìyẹn ni fún àwọn èèyàn tí wọ́n gbà á tí a sì fi agbára fún láti di ọmọ Ọlọ́run láti tẹ àwọn ejò àti àkéekèé mọ́lẹ̀ to have authority over everything because ó ní ẹni tí a gbé who is above all things so bó ṣe yé mi sí nìyẹn. If there's any other. bó ṣe rí náà ni bọ̀ ẹ jẹ́ kí n tó expatiate ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà ní bíbélì tó máa ń dàbí excuse me Ọlọ́run tó ń sọ̀rọ̀ nígbà míì á sọ̀rọ̀ ń bẹ̀ bíi pé bí Ọlọ́run tó jẹ́ á sọ ohun tó máa ṣẹlẹ̀ láyérayé tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú á wá sọ fún wa
bẹ́ẹ̀ni làwa ṣe máa ní so irú nǹkan tí ẹnìkan mú wá ń jọ yẹn Jákọ́bù ni mo fẹ́ sọ ni mo kórìíra gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti sọ fún wọn ní Jákọ́bù ni mo prefer ní English tó better láti lò ń bẹ̀ Esau I prefer àbí Jacob I prefer kì í ṣe ìkórìíra tí à ń sọ yẹn kọ́ ló wà ń bẹ̀ bọ̀ nítorí nǹkan tí Ọlọ́run ń sọ nǹkan tí oníkálukú bí ìgbà tí wọ́n ní nǹkan téèyàn máa ṣe so kọ́lọ́n ti máa sọ fún yàn tẹ́lẹ̀ pé ànẹ́mọ̀ kí Jésù sọ fún Pétérù pé àníwá sẹ́mi lẹ́rìn mẹ́ta kí lè máa pé ó ti rí ṣáájú nǹkan tó ti rí ṣáájú ló ń sọ fún wọn ìgbà tó yẹ pé Pétérù ti mọ Jésù Olúwa màá dáhùn question yẹn o ìgbà tó yẹ Jésù wá sọ fún mi ìgbà tó wá ti Pétérù Jésù tó wá sọ fún Pétérù pé lẹ́yìn tó ti jíǹde tán ó wá ní Pétérù ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ àwọn wo ni àwọn wọ̀nyí àwọn ẹja ó fẹ́ lọ máa pẹja Jésù wá ní ṣé ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ àwọn ẹja Pétérù àpẹja Pétérù ní mo fẹ́ ọ ìgbà tó bèrè lẹ́ẹ̀kẹta Pétérù náà ti mọ ibi tí Jésù ń bọ̀rọ̀ lọ ó tètè ya jẹ́wọ́ kò lọ agídí mọ́ ó ní Olúwa ìwọ ó mọ gbogbo so kò bá jiyàn bó ti mọ̀ ó ní máa bọ́ àwọn àgùntàn mi nǹkan kan ti wà behind so tígbà mi tí bá yẹ sọ ọ̀rọ̀ yẹn àyà yẹn àbí verse yẹn gẹ́gẹ́ òtítọ́ ni kò ń ṣe èpè kì í dẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ní Ísírẹ́lì wọ́n sọ fún yín pé ṣèbí bírọ́dà wa ni Jésù lẹ́mí tẹ́mi tẹ́tí ohun mi kí n dé Ísírẹ́lì gbé mi lọ ó kàn ní wọ́wọ́ díẹ̀ wá ṣùgbọ́n ìjọkan èmi náà padà débẹ̀ àwọn èèyàn ní Jésù ilé rẹ̀ nìyẹn he is my brother I can show you his tomb irú ẹni a máa sọ fún yín pé sórí ẹ burú ni ó wá láti Nàìjíríà ó wá ń tin bọ̀dá àwọn he is our brother so àwọn ọ̀nà tí Jésù gbà wáyé ọ̀nà ìrẹ̀lẹ̀ pátápátá gbáà ni ọ̀nà tó gbà wáyé ọ̀nà tí ó yani lẹ́nu tí ẹ pé akíkanjú kan ò gbọdọ̀ gbọ̀nà yẹn wáyé ẹni tó ń pè ní olùgbàlà tó fẹ́ gbà wọ́n sílẹ̀ àwọn rò pé ìgbàlà lọ́wọ́ Róòmù ni wọ́n rò pé ìgbàlà lọ́wọ́ àwọn ọ̀tá ni wọ́n rò pé ìdánidè lọ́wọ́ àwọn tó ń jẹ gàba lórí wọn bíi Saudi bíi Yemen bíi Iran bíi Iraq kó kàn dé gíjà kíná sọ kí gbogbo ẹ kílẹ̀ dú kí gbogbo ẹ ṣe pararara kára sán kó sọ̀rọ̀ kíná là gbàràràrà nǹkan retí nìyẹn wọ́n wá rí olùgbàlà tó wá láti bùjẹran níbi tí wọ́n bí àwọn ẹ̀ táwọn ẹran ń gbé ìgbàlà ọkàn ló dẹ̀ wá dáa jù ìdáǹdè lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ìdáǹdè lọ́wọ́ ikú ayérayé ìdáǹdè lọ́wọ́ ọ̀run àpáàdì ìdáǹdè lọ́wọ́ ìyapa ẹ̀mí ni Jésù wá fún àwọn ènìyàn so àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rí Jésù tán wọ́n rí bí a ti bí wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ so. This week is your week. so òun ló fà kí Bíbélì sọ fún wa bẹ́ẹ̀ pé nítorí àwọn nǹkan wọ̀nyí ó tún fẹ́ jọ another verse ẹ má bínú pé mò ń wọnú ara wọn lọ tí àwọn Muslim máa ń lò pé ipe èmi wá láti wá mú idà wá àwọn Muslim máa ń lo ọ̀rọ̀ yẹn kì í ṣe pé Jésù kúkú mú idà wá ṣùgbọ́n ó ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ pé nígbà tí ìwọ bá ti gba Jésù ó yapa kúrò lọ́dọ̀ àwọn tó yẹ pé wọ́n máa lọ ń fẹ́ yàwó ó ní idà yóò sì gún ìwọ náà lé ọkàn pẹ̀lú idà yóò sì gún ìwọ náà lọ́kàn ẹni tó ní pé kó wá lọ ká lọ pa ọmọ làkejì tó o bá dẹ̀ ti bá wọn ṣe wọ́n wà láwọn fẹ́ fìyà jẹ wọ́n láwọn fẹ́ pé ìwọ yóò ń ṣara wa mọ́ ìdà tó ń sọ ń bẹ̀ ní kí jẹ́ pé ó mú ìdà láti máa bẹ́yàn lórí parapara bí ànábì náà so ìdìdí àti ṣubú ni pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n á torí ìwà ìsáyé rẹ̀ wọ́n á ní láéláé mẹ̀sáyà wà gbọ́dọ̀ rẹ̀ so wọ́n ó kọsẹ̀ lára rẹ̀ wọ́n ó sì ṣubú wọ́n á máa nítorí pé bí ó ti wáyé so n tó ń ṣẹlẹ̀ láyé lè ní in fact ẹ wà àwọn ọmọ Ísírẹ́lì nìkan kọ́ ní Nàìjíríà bí ẹ ṣáà máa ń gbọ́ táwọn Muslim gan sọ Olúwa yín ṣe máa mọ mú Olúwa yín ṣe máa sáré wọ́n kọsẹ̀ lára rẹ̀ lójoojúmọ́ ó ṣe máa jókòó ìkọsẹ̀ lára Jésù nìyẹn wọ́n dẹ̀ ti gbàgbé pé Allah lójúgun wọn kọsẹ̀ lára Allah wọ́n gbàgbé pé Allah máa ń jókòó sórí àga máa ké kàràkàkà ẹ̀mọ́ tága bá fẹ́ kọ́. iye ríra ni tí a fi wọ́n sílẹ̀ sí. tádà bá fẹ́ jókòó sórí àga máa ń dún kàràkàkà bá ga Allah ṣe wúwo tó tádà bá jókòó akásẹ̀ lera wọn lórí àgbàntara ó ní ẹ̀yin èèyàn ẹ gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀ wọn ò ní ṣòro pẹ̀lú yẹn ṣùgbọ́n Jésù yẹn ó ṣe máa wá sáyé wọ́n gbà pé Allah sọ̀rọ̀ nínú igi Allah sọ̀rọ̀ nínú iná ìgbà tálà ń sọ̀rọ̀ nínú iná níbo làálà gangan wà ìbéèrè wọ̀nyí ló yẹ ká bi àwọn Muslim so àyà yẹn tẹ́ mú wá ẹ ti ṣàlàyé ẹ̀tàn èmi kàn tún fẹ́ lójú ju bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ni sir bẹ́ẹ̀ ni God bless you mi mọ̀ bí ààrẹ tó tún ẹ ṣé o God bless you sir God bless you God bless you.
ẹ kálẹ́ o. Bishop ẹ kálẹ́ sà. ẹ ra sa ẹ kú ètò. Yes, You are yes, welcome, sir. Bishop. Kalẹ́ sà. Yes, sir. ẹ ra sa mo kí gbogbo wa o. Thank ẹ kálẹ́ sà. ẹ kálẹ́ sir, Bishop. Àánú ẹ kí ra yín. sa ẹ ra God bless sa you, sir. amen. Pastor Afeez Fati ẹ kú ètò. Yes, sir. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ìfẹ́ rẹ̀ lórí wa torí pé ìfẹ́ ńlá ni tó fi mú wa wà láyé àti pàápàá jùlọ tí ó fi fún wa ní ìgbàlà tó mú wa borí ogun Sátánì. Ìlérí tó lé nínú Àìsáyà 14 àwa wò láti ẹsẹ̀ rẹ̀ 12 wípé òun ó gbéra òun ga ju ìtẹ́ Ọlọ́run lọ, òun ó wà ní òkè rere. So tolúwa rẹ̀ sọ fún ní tàbádé verse 15 wípé á kí ọ lulẹ̀. So ó dẹni lẹ́lẹ̀, àwọn tó ti mọ̀ ọ́ gan wọn ó wòye sí pé ọkùnrin tó ti mú ayé wá rere yìí ni. So ní gbogbo ọ̀nà ló ṣó ń ṣiṣẹ́ tọ ìlérí yẹn pàápàá jùlọ nínú ẹ̀sìn Islam. So láti jọba tábàwò gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn a rí wípé Ọlọ́run Allah so ló ṣó kílèmù jíjẹ́ Ọlọ́run lórí gbogbo àwọn Ọlọ́run according to the 2 Thessalonians chapter 2 tí ó sọ wípé ẹ má rò pé òpin yóò dé nísinsìnyí. Ó ní òpin ò lè dé o bí kò ṣe wípé a bá kọ́kọ́ fi ọmọ ìgbéni hàn ná, èyí tí ó jókòó sínú tẹ́ḿpìlì Ọlọ́run tó sì ń gbé ara rẹ̀ ga sí ohun gbogbo tí a ń pè ní Ọlọ́run. So tá bá wo ọ̀rọ̀ yẹn a rí àṣẹ prophecy tó ń sọ nípa fífi ara hàn tí Allah wá fi ara hàn. Òun ní nínú gbogbo àwọn Ọlọ́run tí wọ́n ń claim to be God, Ọlọ́run Allah ni ó gbé ara rẹ̀ ga sí ohun gbogbo tí a ń pè ní Ọlọ́run, pé òun lọ́lọ́run tó dá gbogbo wọn. Meanwhile ó jẹ́ ìkan nínú àwọn kéékèèké territorial God ni, so territorial spirit ni, but ó claim to be the God of universe, the God of heavens and the earth. So ìyẹn gan ni ìgbèkùn tí ó pọ̀ lọ nínú ayé àwọn ènìyàn tí ó tètè jẹ́ kí àṣírí nítorí jẹ́jẹ́ yẹn kò tú. Secondly ni language yẹn, so àṣírí tọ́lọ́run padà wá ń tú yẹn, so Ọlọ́run ń lò as opportunity láti máa tú ìgbèkùn èyí tí èdè yẹn fi ayé sí. So tá bá gbàgbé ibi tí mo ti lọ ni pé a dúpẹ́ fún Ọlọ́run tí ó wá fún àwa ní àǹfààní ní ńlá àtòrè ọ̀fẹ́, so láti lè yọ kúrò lábẹ́ ìlérí rẹ̀ yẹn tí Sátánì yẹn. So torí wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó ti tẹ̀ lórí bá sábẹ́ ìlérí yẹn tí wọ́n dẹ̀ ti kú tán sì ti wà ní ipò òkùnkùn tóun náà wà, bọ̀ àánú ó ka àwa yẹ. So oore ọ̀fẹ́ ńlá àti àánú tí ò lẹ́gbẹ́ ni kéèyàn ò ní Jésù gangan ní Olúwa. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Akadib tí ó ní àwọn ọmọ ìyá òun nínú Islam, ẹ̀màjà bára wa dúpẹ́ pa jẹ́ mùsùlùmí. So kò sọpẹ́ kan tán ń dá ìgbéyàn jẹ́ mùsùlùmí, ìtẹ̀yàn ń dá ọpẹ́ sí lójoojúmọ́ ni wípé mo ní Jésù. So ó tó ọpẹ́. So tá bá wá wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìbéèrè tí àwọn dádì yìí béèrè tí Fati ń sọ lé lórí, so Jésù up till now ló ń jẹ́ ìṣubú àti ìdìde. So pé ọmọ yìí àgbé kalẹ̀ even not only for Israel but due to pé ibẹ̀ láti bí, so ibi tí ó ti dàgbà ni wọ́n mọ ìbí rẹ̀. Jésù náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wòlíì kì í wà láì lọ́lá bí kò ṣe ní ìdílé àti ìlú òun ti ka ara rẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tó fà á ju wípé tá a bá ti ń fojoojúmọ́ rẹ́kùn yìí máa di àmọ̀tẹ́kùn ni. So ọmọ tá a bí lójú wa tá a wò dàgbà tá a mọ ìpìlẹ̀ rẹ̀, so kò bá máa yuruná lórí àwọn tí wọ́n mọ̀ pé ta ni ṣèbọ́ mọ Mr. Sunday ní níjẹ́ òun náà bẹ̀rẹ̀
even so ìfarahàn ọlọ́run ìyẹn máa ń fà so gbogbo àwọn tí wọ́n máa wá fẹnu sátá yẹn so ní àsọtẹ́lẹ̀ tí wòlíì yẹn sọ pé a gbé ọmọ yìí dìde fún ìṣubú àti ìdìde àwọn kan ní Ísírẹ́lì. Ìṣubú náà ni gbogbo ẹni tí ó bá ti lè gan tí Jésù jẹ́ tó kọ̀ ẹ wá wo iye ọkàn tó ṣubú even up to now so tí wọ́n ń ṣubú lára ẹ̀ ẹ sì wo iye àwọn tí wọ́n wá ń dìde so fún ìdìde àwọn tó ń dìde ẹ̀ náà ni àwọn tó gbà ní reality kì í ṣe pé kódà gan àgbà Jésù jà àwọn Kírísítẹ́nì lọ kódà gan fẹ́ Jésù jà àwọn Kírísítẹ́nì ara àwọn ẹ̀tàn àti àrékérekè Sátánì tó fi sí àwọn mùsùlùmí lẹ́nu ni so but oore ọ̀fẹ́ ńlá ni wípé àwa náà ti wà nípò ẹni tó ti kọsẹ̀ rí lára ẹ̀ àmọ́ lónìí gẹ́gẹ́ bí Bíbélì yẹn sọ pé àwa wo Colossians chapter 2 verse 13 wípé ẹ̀yin tí ẹ ti kú torí ẹ̀ṣẹ̀ yín nígbà kan. Kí ni? Ok, wípé ẹ̀yin tí ẹ ti kú nítorí ẹ̀ṣẹ̀ yín nígbà kan so ikú yẹn